situation going on at the Fulani herdsmen. Kill one of Kiru at the Tayongo. This is wonderful. Fulani. This is wonderful. Bọ́rọ̀ bá súyàn náà yẹn wọ́n lo wonderful fún. Ó dá ilé ìmú fi kí n káàbọ̀. Sínú ìròyìn tòní kò ní ìdí ká tún ṣe atótónu kan tàbí àwáwí kankan sórí fídíò tẹ̀wù tá a fi wọlé yẹn mọ́. Abala Lerefe náà ní ojú fèrèsé tá a mọ́ gbà yọjú Young ní Calabar lágbà yọjú kì í mọ̀ ṣeré kì í sáwàdà ẹ mọ́ máìndì pé mò ń rẹ́rìn síbẹ̀ o. Àwọn olórí ni mò ń fi ṣe yẹ̀yẹ́ nítorí wípé ọ̀rọ̀ wọn ti sú a. Fúlàní ti wá gbòde kan báyìí everywhere every corner ó ti wá kúrò nílé Haúsá nìkan wọ́n sá eré ẹ̀mí wọn fẹ́ bọ́ ẹni orí yọ ó dilé ni bóòlọ́ yàgò imagine nílùú tó lófin tó láwọn olórí ọ̀rẹ́ o impunity ń tán pè ní impunity náà rèé o tán bá ti wo ìwà ìbàjẹ́ níran jù wọ́n wá wo níran kọjá àlà wọ́n wá sọ àwọn Fúlàní di ọba wọ́n sọ wọ́n di ọba òun náà lè rí i wọ́n ti wá ń lọ from everywhere báyìí wọ́n ti kọ́ńkọ́ àwọn Haúsá wọ́n ti borí àwọn Haúsá àwọn yòókù báyìí náà fẹ́ mọ̀ dà láàmú káàkiri ṣùgbọ́n ó dá ẹjẹ́ kó ń bí ká má bàa pẹ́jù ẹjẹ́ wá lọ sí Plateau tíbi tí wọ́n tún ti pa èèyàn míì ní mọ́júmọ́ àná àwọn pa àwọn èèyàn ẹ bá ń tẹ̀ sí ẹjẹ́ àwò torí àwọn náà gbẹ̀san o ẹjẹ́ àkọ́kọ́ wò bí ńgbà tán dé tí ìbọn ń dún takuntakun tí àwọn ará àdúgbò yẹn ń sọ wípé àwọn rógò lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n yòókù rẹ̀ ẹ bá nú àkójọpọ̀ òròyìn àfẹ́fẹ́ lójú ń bí. Money now. We don't die today. We don't die today. Jesus. A wannan shekara ba ta rage ga sauran al'umma domin kowa ga abin da yake faruwa. Ó ti kò ní Pangeo ní Bakinladi ní Plateau ibi tá ń lọ ní ìsìn gangan ní Sanfara níbi tí àwọn bandits àwọn agbésùnmí tí wọ́n ti fohùn ránṣẹ́ wọ́n kọ lẹ́tà sí àwọn ará abúlé yìí wípé àwọn ń bọ̀ wá bá wọn. Ká tiẹ̀ sọ wípé wọ́n ń bọ̀ wá bá wọn nìkan ni a gbọ́ àmọ́ tán wá fẹ́ ṣe fún wọn ṣùgbọ́n owó wa lámọ́ iṣẹ́ bí iṣẹ́ láàbí iṣẹ́ ọwọ́ wọn ṣùgbọ́n wọ́n ní àwọn ò tiẹ̀ gbọ́dọ̀ kó fìrí wọn lóko gbogbo oko wọn pátápátá àwọn ò gbọ́dọ̀ rí wọn lóko kébi máa pa wọ́n sínú ilé wọ́n ní làwọn youth náà bá dọ́gbọ́n sí wípé gbogbo ìwọ̀nba ìbọn táwọn fi ń pa ẹ̀tù táwọn fi ń pa túùkù àwọn ò wà rè máa kọ́ ìbọn sí i àwọn ò retí ìrànlọ́wọ́ látọwọ́ ìjọba wọn pé sakabula náà tó àwọn ò dìfẹ́ǹdì ara àwọn ò náà ní pa àwọn o ṣùgbọ́n àwọn ò dìfẹ́ǹdì ara wọn kí la sì sọ lánàá kó ní kálukú padà sí ayé àtijọ́ bọ́n bá fún ìbọn ní gọ́ọ̀mẹ̀ntì ìbọn sakabula wọn sálẹ̀ ní ẹ̀mọ́ sọdẹ. So apparently bandits sent them a message. So bandits sent them a message that they are not going to have peace and that they are coming for them. So that place is called Safi Local Government in Zamfara State. So the people of Safi Local Government have said, since bandits are coming, they are not going to run out of their lands. So what did they do? They went to go and get hunter gun and they started practicing. Some of them got bows and arrow and they have started practicing. They are telling the bandits that when you are ready, we are ready. You are not going to run out of our home. Enough is enough. Now, when I said Nigerians should get ready to start protecting themselves, they don't understand. I will tell you something that people don't know. Let me give you a tip first before we go. First things first, Nigerians, why they say protection ourselves? Everybody get the ability to do what they do to protect themselves. We are over 220 million people. Let's put it at 200 million people, right? We are over 200 million people. You don't ask how many military men we get for Nigeria. Have you ever sat down to ask how many military personnel we have in Nigeria, including Army, Navy, Air Force? Army, Navy, Air Force, all of them put together, they are just about 200 and something thousand. Or let's put it at 300,000 personnel. I know all of them, they go bush. Do you understand? How many police do we have? Police already in Nigeria no reach 1 million. Or more put it at 2 million. To protect how many people? That's why you see say a lot of states for Nigeria now, they don't run. The presidency, the federal government no go want to tell the truth. Army where they, no they enough to protect the people. But you people don't understand. Only Bello Truji for Zamfara is rumored to have over 150,000 men on ground. So Nigerian army, they pass on with just 50,000. And they still get other terrorist group. Boko Haram still there. Anytime you say news, say, okay, they're not the Boko Haram don't they win. My brother, this thing on the see, so it's not really easy the way on the see. Do you understand? If bandits decide today say they want push us come for that country, unless if we stand, we don't get the military force to fight them. Bam!
ó kanjú abẹ́ ń kó yọ̀ọ̀dà fún ọ̀fẹ́ dàpọ̀n àmísì rẹ̀ ó pẹ́ tá a ti lo fọ́nrán rẹ̀ ṣé nígbà tẹ́mi tiẹ̀ ti rí lọ́jọ́ tí wọ́n ti ń bẹ àwọn ọmọ Ìgbò tó ń bẹ àwọn èèyàn káàkiri pé wá mọ́ jọ́ iléeṣẹ́ ológun ni mo ti mọ̀ wípé nǹkan yẹn bẹ́ẹ̀ náà sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀mọ́mọ́ àwọn bàbá àwọn òbí wa kò séyìí tó fẹ́ gbà kọmọ rẹ̀ rí ìjọ iléeṣẹ́ ológun wọn ebi kan ni wọ́n lé dànù láìpẹ́ yìí tó tún ń bẹ̀ wọ́n tí gbogbo ayé tún ń ké pèlè ń jọ bẹ́ẹ̀ ni wípé ó ti bọ́ sọ́wọ́ ọ̀ṣọ́ rẹ̀ ní ìsìn tó sọ̀rọ̀ lánàá tó ní sálárì àwọn làwọn fi ń ra ọta àbọ̀n imagine ẹ wá wò ká ní lóòótọ́ ni Túrújí Bello olórí ìkànnì àwọn olórí àwọn ISWAP ni o àwọn agbésùnmọ̀mí kó wá ní 150,000 ọmọ ogun ẹni bò ló ṣe ní nígbà táwọn èèyàn ti rí wípé federal government ò ní wọn kápá wọn mọ̀ join wọn ẹ wúrú bàbá tí ó ṣe tán ní tó rìtáyà ní police iwájú kámẹ́rà ló ti sọ lánàá pé bí wọ́n bá ti ṣẹ́tù òun lè join Boko Haram Nàìjíríà wọn tí ìmọ̀ tó ṣubú tọ̀ wọn torí ṣé ẹ rí àwọn tó wọ́n bá wọn fà ẹ̀ àwọn ẹ̀ tí wọ́n ń rówó pàǹdì ẹ̀ wọ́n rí owó pa. These Fulani people have been living in this land and they have not taken even single permission from the community. We have not given them chance. We have not given them any space for them to live in our own land. And us, the real owners of the land, we cannot longer go there to even take our own farm. Our women cannot even go there. Us, the young people, to even go there to even search for what is going to help us, we cannot even get here because they have surrounded us. In fact, whenever we are even going there, if we are not many, definitely will experience this kind of incident. Like last 2 months, the same incident happened that 2 of my youth again died. And I have continued to plead with these youth that are here to even remain calm. I've continued to plead with them to remain calm. The same place that the 2 people that are around that Tahe is the same place that the death of a cow was filed last 2 weeks, where we were even called for a security meeting for a report, and they detained us that we must provide the people that listen. But where are the people that listen? And we know that these Fulani people, based on the people that escaped, is Fulani, the short Fulani people that were even running after this thing. Where are they now? But last week we have to even buy a cow for them. But who is going to pay the life of this youth? And I want to call the attention of the government and the security agency. For so many months, I have continued to plead with this youth to remain calm. And I cannot even stop everybody here from doing what they want to do. And then nobody should come and hold me responsible or come and hold any committee leader responsible of whatever is going to happen. eléyìí ní agbára ẹjẹ́ kò ń bẹ ẹja wá dé orílẹ̀-èdè Chad níbí láìpẹ́ ní olórí wọn wá sí Nàìjíríà tí àwọn àti ààrẹ olódòdẹ tí wọ́n jọ kọ́mọlùbọ́ a gbọ́ wípé wọ́n fẹ́ fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan míì ṣùgbọ́n wọ́n ní Boko Haram náà ń fojú wọn gbilẹ̀ ń bẹ̀ o ẹjẹ́ agbó díẹ̀ lẹ́nu ìkànnú àwọn ọmọ wọn ìkànnì ń sọ̀rọ̀ wọ́n pọ̀ tán mú o. àyà mi wò pé French ló ń sọ tí ó ń sọ náà ni wípé ó ń bẹ̀bẹ̀ ransom tán nìkan lọ mú wa 500 million cifers náà nìkan rè mú wa mo ní bó ṣe ń sọ mi kú ní sọ mi ẹyẹ. When are we going to wake up as Nigerians? When is it finally going to be enough? Like, is it... We can't even begin to talk about the economy right now. The poverty rates, we can't begin to talk about the lack of infrastructure in this country. That's not bad enough. Innocent people and Christians in the north are constantly being slaughtered. Lives are being lost for nothing. The people have to migrate from their towns, from their homes, from their villages, because they know that nothing will be done. I swear it's not normal. mọdé yìí wo nu ojú rẹ nù mọ sunkún mọ́ o nu ojú rẹ nù o bí tí àwọn olórí yín sìn dé Nàìjíríà nù o ó ṣe ní láàánú lóòótọ́ ṣùgbọ́n nǹkan bàjẹ́ sí i kò látúnṣe. Of course, if anybody had told us that we are going to witness what we are witnessing at the moment in Oroland, we would have said it's impossible. But let me use the statement of our paramount king, Oba Johnson Olariwaju Dada. I think the situation we have in Oroland presently, Orago district of Ifelodun local government, Kwara State, is beyond us. It's beyond us. The situation of insecurity in our domain, we must confess, is beyond us. This is our community, wholly deserted now.
wholly deserted. People have fled for their lives, left their properties, their farms, their businesses, everything deserted now. The whole community is deserted. The whole district, the whole Orago district, and even suburb, they were all deserted now. Eh? Eh? Ibi tí àlàáfíà bá wà lẹ́ sọ pé ẹ fẹ́ develop. Ẹ wo peace. Mo rí àlàáfíà nílùú yìí, tranquility. Ibi tó lè jí láàárọ̀ tí ó kàn dúró síta tó gbàtẹ́gùn. Wọ́n wá ń lé everybody kiri. Àwọn kan sì tún ń wòran. Ẹ má worry, ṣọ́ọ̀ṣì ó tó kún. Ẹ bá ń pariwo pé kẹ́ sọ̀rọ̀ ẹ fẹ́ sọ̀rọ̀. Sọ àní dá sí ọ̀rọ̀ àní tasẹ́yìn ẹlẹ́sìn mọ́ lórí ẹ̀sìn. Ṣọ́ọ̀ṣì ó tó mọ́ ọkún, mọ́sálásí ó tó mọ́ ọkún. Àtẹ̀yìn alábòsí náà tó jẹ́ wípé ẹ ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Tẹ́ ń fi ẹ̀sìn bojú. Gbogbo ẹ̀ yóò tó jájó yín lójú. Gbóhùn tá a máa ń gbọ́ lókèrè rere o, tá a máa ń wò lọ́ọ̀kan tí ò kàn wá rí, tí ò dọ̀dọ̀ wá rí, kò délé Yorùbá rí. Ní wọ́n ń ṣejú wa báyìí àwọn Yorùbá yòókù náà, àwọn ìpínlẹ̀ yòókù náà lẹ́ Yorùbá àti ọ̀dọ̀ wọn sì lálàáfíà díẹ̀. Wọ́n ń wòran. Àwọn ọba ò tiẹ̀ sọ nǹkan kan. Méjì á kó ń bẹ́ o, kì í wá sí Nàìjíríà nìkan làwọn èèyàn ti ń sá fún bandits o. Àwọn ọmọ Nàìjíríà náà wọ́n ń jápa. Wọ́n láwọn kan fẹsẹ̀ rìn nínú wilderness mu ni. Láì ṣe ìrìn àjò ọmọ Ísírẹ́lì ọjọ́ sí. Kí lẹ̀ ń wá kiri wọn náà fẹ́ jápa náà ni. Ìwọ Ọlọ́run ṣàánú. Ẹ wo àwọn ọmọ yín rí wọn lọ Europe. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu wọn ká tó wá lọ sí UK lọ́dọ̀ mọ̀mọ́ tí wọ́n ń fìyà jẹ láti bí ọdún mẹ́wàá. Japa no be my bro. They got to get there giveaway. When you there giveaway, no easy score. We dey have big fish. Just fish not to so. My God. Giveaway. I'm gonna easy. Come back, camera. All these are man. Come video. All these are man. We observe. My brother with this. The road to success no easy. They want road to success. I will get my job now. No get my no body. Ohun ojú rí ẹnu ò lè sọ tán sẹ́yìn náà ti rí bọ́n ọmọ ìṣe mọ́ rìn rè o. Yàtọ̀ sáwọn onímọ́tò, ó lè jẹ́ mọ́tò wọn pick up wọn tí ń gbé wọn lọ nù desert. Ó lè jẹ́ òun ló bàjẹ́ báyẹn o. Bọ́n sì mọ́ rìn rè, bọ́n sì mọ́ lọ, bọ́n sì mọ́. In fact, ẹranko lè yọ sí wọn. Wọ́n lè rè kó sọ́wọ́ àwọn bandits. Ààrẹ ìlú èbò à ń jápa. Ṣé gbogbo tí ń ṣẹlẹ̀ Nàìjíríà báyìí kò tó kéèyàn jápa? Ìlú èbò tó sì ń bọ̀ náà. Ṣé nǹkan wá rí bákan náà mọ̀ ṣùgbọ́n lè fi wé Nàìjíríà já kó ń bẹ já dọ́dọ̀ mọ̀mọ́ yìí tí wọ́n ní níìsí wọ́n ń fìyà jẹ ọmọ àǹtí wọn. Wọ́n ní òun ló gbé wọn wá sílùú òyìnbó. Ní bó lọ èèyàn ó sì gbé yàn wá sílùú òyìnbó tẹ́ wá ló ń fìyà jẹ. Wọ́n ló ń lo mọ̀mọ́ bí omi òjò. Wọ́n ló ti tọ́dún mẹ́wàá tó ti wà lọ́dọ̀ tí mọ̀mọ́ ti wà lọ́dọ̀ ẹ̀. Mọ̀mọ́ náà ò sì ṣiṣẹ́. Wọ́n lóun ló gba mọ̀mọ́ ṣiṣẹ́ pé kó máa tọ́jú ọmọ fọ́dún mẹ́wàá. Béèyàn bímọ ní ìsìn gan bí ó bá fi tọ́dún kan ọmọ ó ti máa rìn. Kásá ní ọdún méjì ọdún mẹ́ta yọ ọmọ fi sọmú gọ̀. Kò wá sanwó kankan fún mọ̀mọ́. Wọ́n wá lọ fẹjọ́ sọlọ́pàá. Kò bá. As well as got involved. So, yeah, what I'll do is I'll just keep you guys updated. Mama, how are you today? I'm fine, but I'm not fine, my brother. Yeah. So it's fine. It will be well. Yeah. Let's try and be positive, and then we'll get to the bottom of this. Okay. And yeah. So this is the case, guys. So I'll update you guys on Sunday. And so the police has interviewed Mama now. They're gonna chase up the situation. The police didn't want me to record, but yeah, guys, this is the update. Mama will be getting help now, and she'll be getting justice. You know, yeah, this is not good at all. Like, this is not really good. Àyà kí lórí sí àyà lòun ò tí ì lè sọ nǹkan kan tó ń bá gbọ́ lẹ́nu apá kejì wípé ẹni tó gbàyàn sílé fún 10 years ó gbìyànjú. Mo ní jẹ́ agbọ́ lẹ́nu apá kejì mọ́ ti ìdájọ́ àìfarí apá kan dápá kan sí sórí mọ̀mọ́ ìtouch ó wọ emotional
ṣùgbọ́n jẹ́ àgbọ̀ apá kejì náà ó ṣe wá jẹ́ lẹ́yìn ọdún mẹ́wàá ni mọ̀mọ́ ṣe wá pariwo síta ṣé mọ̀mọ́ ti níwèé bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ yìí ó kó bá àwọn tó gbà wọ́n sílé o tó bá jẹ́ wípé wọ́n gba ọ̀nà ẹ̀tọ́ wọn gba legal way yóò sì kó bá mọ̀mọ́ náà. That individual, in the afternoon, this is after 11 in the morning, and you have light in your house. Hey, bear. If not before, you be hearing go. If you go to industrial areas, start hearing generators everywhere. And a lot of you do not even understand the depth of what is happening in Abia State. You guys are just seeing a piece of an iceberg on social media. For the past 7 months, I have not bought fuel. I have never bought fuel to put in my generator to on. Jesus Christ. Our governor shared prepared meter. Let me tell you, if you are saying, oh, the federal road, oh, it is the work of the governor, president to do it. I want to ask you, why was it not done in the previous administration? Lórí ọ̀rọ̀ tá a sì sọ lánàá rèé o, mọ́mọ́ wa Fájimọ́lú Olúfúnkẹ́ náà sì sọ nù comment section wọn wípé ó ti yí gómìnà Abia pó ń ṣe bẹ́bẹ́ alágbára wà lọ́wọ́ àwọn gómìnà àwọn tán náwó yín dànù tán fìyà jẹ yín ẹ̀rì báwọn ẹ̀rì èso wọn mú bẹ́ẹ̀ bá rí wọn títí èso wọn láṣọ gbogbo ìwà náà kọ́ ni olódòdẹ o èmi ò excuse olódòdẹ o gbogbo wọn náà olórí Nàìjíríà ni ẹ o ṣùgbọ́n ṣe rí ẹ̀tọ́ yín ní state àwọn gómìnà yín náà ń tẹ́wọ́ gbà á wọ́n sì ń gba àlékún ìmí ń gba dọ́bù ìmí ń gba triple wọ́n sì ti ní agbára láti ṣòfin ẹ lọ sílé ìgbìmọ̀ aṣòfin yín náà kẹ́rẹ̀ẹ́ pariwo léèyàn lórí ń bẹ̀ wọ́n lágbára láti ṣòfin pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ọ̀nà ṣé ẹ rí ìṣòro tí ń ja Nàìjíríà wàhálà tó dé bá Nàìjíríà tí ọ̀rọ̀ iná bá ti wà soft tí òkùnkùn bírímù tó kúrò nínú ọ̀rọ̀ Nàìjíríà problem Nàìjíríà ti solve at least one quarter. Àwọn gómìnà yìí sì ni bẹ́ẹ̀ bá wá take responsibility tẹ́ ẹ̀ dì wọ́n mú ní ìsìn tán bá wá ṣe state police gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà bọ́n tán bá ṣe state police bọ́n sì máa fojú yín gbolẹ̀ náà rí tán ní pèsè fáwọn ọlọ́pàá state police o aráàlú náà ní láti take responsibility a ti sọ̀rọ̀ ìṣẹ́yìn ká mọ̀ tún mọ́ sí àwáwí asán. When people are grieving, tell your media to keep quiet. So if it doesn't touch you, it will touch you if you don't scream out. It's a waste praying when you have elected a bad person. The only prayer you now pray is the grace to survive the suffering. The height of insensitivity is when people are mourning. You are sending media to do damage control. I'm sorry to say, this is one of the most terrible times to be a Nigerian because evil is becoming regular. And do you know what that thing does to you? You wake up, they say 40 people are so and so place. You say, oh yeah, and we move on. Do you know what that does to the construct of your mind? It is killing empathy. Death is becoming normal. Empathy is gone. Zero empathy. So, and we're not debating numbers. No, it's not 50. No, it's 45. We are not debating numbers of chicken that we are roasted. We are debating numbers of lives. Empathy is a normal thing. Growing up, when a man dies in a street, for 1 month, we are talking about it. They see the child, but now it's a normal thing. Mother burying a child, all they do is just photo ops. They take picture, and it's becoming a normal thing. And you talk, and you respond, say, this is wrong. They send media people the height of insensitivity. Torí ẹ̀ látúnṣe padà sórí ọ̀rọ̀ Amẹ́ríkà bàbá dénú àkójọpọ̀ ròyìn á sọ kúlẹ̀kúlẹ̀ bí CIA bí wọ́n ṣe fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n fi ṣèfù ọmọ Amẹ́ríkà pilot tí ó wà stranded ní Iran èèyàn kan ṣoṣo Amẹ́ríkà sì lù sí odidi jet fighter méjì tẹ́ ẹ bá mọ iye ẹ̀ lórí èèyàn kan ṣoṣo ẹ wá wo Nàìjíríà ẹ wò wọ́n ṣe ń pa àwọn èèyàn bí ẹni pẹ́ ẹ tí ẹ lé àkáǹtì fún iye ẹ̀mí èèyàn tó ń pa ó ti wá di nọ́mà ó ti di bárakú kò wá jámọ́ nǹkan kan mọ́. ó ti múná lábẹ́ mọ́tò yẹn ti múná lábẹ́ bí mọ́tò bíi 3 ló wà lábẹ́ yẹn ni. ẹ bẹ̀rẹ̀ pé bọ́lá tún já sí Ìbàdàn ni o wọ́n ní Soka Junction gangan ni wọ́n ní tírélà kan ní ń bọ̀ torí tráfíkì mú wọ́n ní tírélà yẹn sì rí rọ́ọ̀lù àwọn mọ́tò òun náà lè rí tó dàbí ẹni pé wọ́n kọ ibè kì í ṣe ibi mọ́tò ni o ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ jẹ́ wá dọ́dọ̀ ọlọ́pàá yìí kí ló tún ṣẹlẹ̀ àwọn ọlọ́pàá ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ṣé frustration wà lára wọn ni bó ṣe ń harassing àwọn ọmọ ìlú kò bójú mu wọ́n ń tọpasẹ̀ ensars mi rè o. If that paper lost, I'm going to hold you people accountable, and I've recorded your name. Let's go into your station, Aja station. Let's go into your station. Let's go and make statement there. I will not give any single one error. And if you deflect my tire, the Nigerian police is going to pump this tire. Kí ló wá fàjà gangan bátìrì ni o bátìrì mọ́tò extra battery tí ìṣe tuntun tó kún bọ̀ ló ń béèrè rìsíìtì ọlọ́pàá béèrè rìsíìtì bátìrì mọ́tò tó fẹ́ gbà nǹkankan ó dáa mo ń mú ọ lọ station I will arrest you ó yá take me to station. lọ́rọ̀ bá di wo mi ń wọ kò bá lè lọ station ìwà ń pe wrong number ó wá ń wọ voicemail kiri ọlọ́run ni ó yẹ wá lọ́wọ́ àwọn ọlọ́pàá ìjà kò ń bẹ́ẹ̀ já wá dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá aná
àwọn fire brigade. wọ́n lọ́gà wọn ló ń lọ ìlú rẹ̀ ló bá kérò lẹ́yìn náà bá ń ṣe fà fún ya fún wèrè ni náà bá ń fọn sàyẹ̀rìn tẹ̀lé lẹ́yìn. mo ní àà ṣé iná ń jà ni wọ́n fẹ́ rè paná ni wọ́n ní rárá wọ́n ní ó kàn ń lọ lé ni. ilé yìí ti pọ̀ jù láì ṣe pírẹsidẹ́ǹtì náà wá tó tẹ̀lé tó yìí. ààrẹ olódòdó gan ti sọ wípé iye àwọn èèyàn tí ó mọ̀ tẹ̀lé àwọn táwọn bá ń rìnrìn àjò kò gbọ́dọ̀ pọ̀ mọ́. kí wàá la gbé kí la ju ọ̀gá panápaná. everybody sáfẹ́ gara, everybody sáfẹ́ ṣe bí ọlọ́ba, everybody sáfẹ́ di kán máa wò ó kán máa lóun ní òun ló ń bọ̀ yìí. ọ̀gá panápaná ẹ wò láì ṣe president ọ̀gá panápaná bẹ́lẹ̀ bá wa di president nǹkan ǹjẹ́ òní nìkan ti gbogbo títì lọ́jọ́ tó ń bá fẹ́ rìn. nàìjíríà n tó yẹ kán bójú tó irú àwọn eléyìí ní ìsìn ó yẹ kí wọ́n kó ìbọn lé wọn lọ́wọ́ nìkan kó wọn wọgbó. yes n tó mú odidi ìlú mọ́ gbébọn lé àwọn NYSC àwọn àgùnbánirọ̀ lọ́wọ́ àbí kílẹ̀ rò wípé a ṣe ń ṣe àgùnbánirọ̀ ká lè ní military orientation ni lọ́jọ́ ogun bá dé ká lè ní military orientation làwọn military mo fẹ́ ní militant làwọn military ṣe mọ́ tírẹ̀nì wa. tó bá àwọn eléyìí tí wọ́n níṣẹ́ lọ́wọ́ èmi kàkún pé wọ́n níṣẹ́ lọ́wọ́ ni bí iná ń jó náà báyìí lè rí yàn bọ̀rọ̀ iná bá ń jó èmi ó tẹ̀lé Jésù kó yá tẹ̀lé Jésù kémi náà tẹ̀lé Jésù ó bá gbọ́kàn láwọn eléyìí bí ṣe lé ní iná ń jó yóò jó ilé yẹn tán pátápátá ní rí wọn mọ̀ wọ́n lè láwọn ò lépo wọ́n lè láwọn ò lómi nínú ọkọ̀ tí ń paná. ìwà àwọn nǹkan ṣe kiri nítorí pé ó ń lọ lé àwọn eégún tún jáde torí rẹ̀ ó máa ṣe o. ẹja gbọ́rọ̀ lẹ́nu ṣeun bá wa ń sọ nǹkan kan bíi nípa bàbá rẹ̀ èèyàn kan ló fẹ̀sùn kàn wípé bàbá rẹ̀ nígbò wà láyé pé òun ló pín HIV fún àwọn ìyàwó rẹ̀ pátápátá ṣeun ní òun lé sí fún làwọn èèyàn náà bá ń dá ṣeun lọ. ẹja kọ́kọ́ gbọ́ ní ti ṣeun sọ ká tó gbọ́n táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ HIV tó pa bàbá rẹ̀. Fela make many mistakes. I say one of the mistakes of my family, can I tell you? Okay, I see one girl online, they talk one day, say Fela, they are praising him. Did he give his women AIDS? Did Fela die of AIDS? Fela was giving his women HIV. I say, oh, Fela, you see yourself? You see yourself? Because if to say Fela is a traditional man as on a team, you will still be alive. And I'll tell you something today about him that you might not have known. Fela's women all had other men. I know this will give your bloggers something to see. Go and say this one to all the ignorant. Fela did not keep his women to himself. Fela believed, say, I seen them free to sleep with all these women. All these women too are free to go and meet other men. Just don't bring them to my house. That was my father's law. And my papa, no, they ever come up from your house, go find woman. Now in women, they always stay with. So now they bring gang, come house, come meet them. mo ní àyà ṣé o gbọ́ wípé ṣeun fẹ́ ṣe show níbi kankan ní Europe lọ́tẹ̀ yìí ó ní rárá ó ní bóyá ó sì dínú May sí June mo lábàjọ kò busy ni. ó tó kó gbèjà bàbá rẹ̀ náà lóòótọ́ ṣùgbọ́n àwọn èèyàn ti dá lóhùn wípé nígbà tó bá sọ wípé àwọn ìyàwó bàbá rẹ̀ máa ń lọ ta Fẹlá sì mọ̀ sí ó fún wọn ní freedom ṣé wọ́n gan sóò ní lọ ṣe DNA báyìí mo ní àwùjọ bàbá rẹ̀ jàre ó fi wà jọ bàbá rẹ̀ igbó mímu náà ó fojú jọ bàbá rẹ̀ ẹ fílẹ̀ eléyìí sọ máa lè ṣùgbọ́n tó ń gbé ìjà bàbá rẹ̀ sí bàbá rẹ̀ gan kì í ṣerú ìjà ni bàbá rẹ̀ máa ń jà nígbà tó wà láyé ìjà gidi ni bàbá rẹ̀ máa ń jà kì í ṣe kó wá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kò mọ̀ ní HIV no gbogbo ọ̀rọ̀ kan lọ́mọ dáhùn ṣeun kí ló mú tó fi mọ́ sáré dáhùn ọ̀rọ̀ náà. ẹ jọ̀wọ́ dá kí lẹ sọ pé ó ṣẹlẹ̀ ẹ má bínú ẹ jọ̀ọ́ ṣé wọn ò tẹ́po ní ọlọ́ọ̀rẹ́ epo so they went to buy fuel to on generator in filling station to be able to sell fuel so wọ́n lọ ra epo báyìí sí láti fi tan gen ní filling station so that wọ́n máa tẹ́po fún wa. Okay, it is well. To start arguing forever. The wicked-led PDP is alive, courtesy of the federal might. There is no other way that Wike, a man who openly did anti-party, openly, and said, I already have my candidate in advance. And then you will tell me, oh, the court said they are right and the other people are wrong. Please, my mission is to appeal to President Tinubu because most leaders, when they are in power, no one tells them the truth. People tell them all is well. Oh, you are a master strategist. But we must remember our contemporary history. It is not too ancient.
1993 is just behind us. And at the rate we are going, we will soon be back to the Nadeco days. I guarantee you that. Because the second mistake they made, as I was saying earlier on, was for them to scatter all the parties and then left ADC, maybe temporarily. So by leaving ADC temporarily, they just suddenly realized that the exodus from the other parties are heading in the direction of ADC. So because they thought ADC can never be cohesive. So, but the moment Dr. Rabiu Musa Kwankwaso ó ti ẹ̀dá báwọn àyà ibi tá a fẹ́ gbin obì sí obì lálẹ́ wò ń bẹ̀ mo fẹ́ dáhùn dúró náà ni ó dédé hàǹgì fúnra rẹ̀. bá a bá dénú àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú pàápàá jùlọ ìgbésẹ̀ tí Àtìkù gbé tí bọ̀dà Délé Mọ̀mọ́dù ń ṣiṣẹ́ fún wọn ní ọ̀nà ti lọ wá company kan ní USA wọ́n san $1.2 million láti fi lọ́bì. ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nú àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ á gbọ́ Wike òun náà tún ti sọ̀rọ̀ lẹ́yìn tí Ṣeun Ọ̀kínbalóyè sọ̀rọ̀. It's really unfortunate, in Nigeria. People blow everything out of context, particularly playing politics with everything. Anybody who knows my relationship with Shehu will not begin to rant. So you understand it's a figure of speech. Now to explain how angry I was, that look, how could we descend so low as a journalist? It is of you to ask questions, solicit answers from them, then you can now let the public know what is going on. So for me, I was speaking to him. We have no problem. I'm sure he understands everything. ó náà lẹ́tí gbọ́ yẹn èsì tó lóun ní fún gbogbo ọmọ Nàìjíríà nìyẹn o wípé òun àti Ṣeun ìbáṣepọ̀ àwọn dùn ó múnádóko ó mọ́yán lórí Ṣeun sì ti dá lóhùn lánàá ẹ́mbásì ti rí ojú tí Ṣeun fi dá lóhùn body language Ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ jù á lọ ẹ ti mọ̀ wípé Ṣeun mí nìyẹn Ṣeun ò bá ṣe rí torí Ṣeun sọ pé òun ò wà afraid òun ò bẹ̀rù rẹ̀ láti sòótọ́ kò sí lè fọ̀rọ̀ sóhun lẹ́nu òun kọ́ ni ó fọ̀rọ̀ sóhun lẹ́nu bó o bá tiẹ̀ wá fẹ́ lo figure of speech ṣé figure of speech pípa àyàn ló yẹ kó o lò kẹ́ ẹ bá mọ̀ wípé ọwọ́ àwọn ará bí yóò mọ̀ àwọn nǹkan kéékèèké tá a máa ń fojú fòrè ní society o tó yẹ kán ó yẹ kó resign fọ́rọ̀ tó sọ yẹn ó yẹ kó resign bẹ́ẹ̀ yẹn fi jókì gan kó jẹ́ comedian kó lẹ táàgì comedy sórí kó lọ́ mọ́ fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn joke ẹni tó bá fi jókì pẹ̀lú kò ní fojú rẹ̀ wọ̀ ajá ń sábà ẹkùn sábà ajá ní ìrìn àjò yín ò jẹ́ ṣùgbọ́n Ṣeun dá lóhùn mo sì láìkí bí Ṣeun ṣe wà prompt ó dẹ̀ wà apt ó wà on point wà náà apt mi jẹ́ n tún sọ ó wà apt yọ yẹ kò ní yẹ ẹ lẹ a ní rí jù báyìí lọ nínú Abala Lerefe ẹja tẹ ìwájú báyìí báwo ẹ bá wa pín o. Cream wo ló ń lò? Which cream you dey use? Corostone. Dodo Skiro. Which color? Like, what be your color? Which gender are you? Which gender are you? Talk now. You don't know the meaning of gender. I like shokurin ni abobinrin. Color wo gogo lo gbe wale aye. Which color you bring come? Color blue. Color black. With the look of this now, do you like this your skin? The way it is like this. Are you cool with it? Go and change it. Is that clear? Is that clear? Is that clear? I say go and change it. Go kokotibo so. Go bá fẹ́ gba ṣe ó ní sọ English in bed. Gba tó kan kan ton ko sí lára báwo ló ṣe máa mọ ṣe tó ń ṣe lára. This is barako. Don't allow this kind of thing. Is that clear? O máa wọnú ilé lọ wá lọ wọ ṣòkòtò tó gùn. We no do this kind of thing for here. If you reach your house, you open your body. Is that clear? You go and change your clothes to long trouser. àyà sọ ọmọ ibi tó ti ń ta kírìmù tí ọmọkùnrin ń lò òun lèmi náà fẹ́ mọ̀ lò ní ìsìn ó ní kórè ṣe ń jẹ só lè ṣe ń jẹ mọ́ ó ti permanent. nínú àkójọpọ̀ ròyìn lónìí àgbà táìmù lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti Olúbàdàn gbogbo ohun tó fa kúlẹ̀kúlẹ̀ àṣírí ti tú sí a lọ́wọ́ ẹ gbọ́ nínú àkójọpọ̀ ròyìn lónìí. ó dáa ní báyìí láì dènà pẹnu láì bòpò lọlé olóró láì fà kó yín ṣòfò bẹ́ẹ̀ bá ti ṣe tán èmi náà ti ṣe tán ó yá ẹ kọ́kọ́ bá wa pinná ẹ bá wa share ẹ tẹ thumb kẹ́ ẹ ṣe hype fídíò yìí. ní báyìí ẹ já ń so nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ẹ má bá ń kalọ̀. Your mission is over.
Basket mouth won't start to shout again, yo. Basket mouth won't start to shout again, yo. Abala Sanawole. Basket mouth won't start to lick again, yo. Basket mouth won't start to shout again, yo. I go open my mouth like basket, yo. Malanu bi akbere. Oh yeah, fella, wetin you go sing about it? Then go worry me. Fella, wetin you go sing about it? Then go worry me. Then go worry me. Worry me. Worry. Then go worry me. Then go worry me. Worry me. Worry all over the town. Then go worry me. They want to make a sing about to prison. Then go worry me. Then go worry me. Worry me. Worry. Then go worry me. They want to make a sing about to prison life. Then go worry me. Worry. Then go worry me. The time we fella there inside the prison, he call them inside the world. When they outside the prison, he call them outside the world. Na crazy word, no be outside the world. Na crazy, no be outside the court them day. Crazy word, na crazy word be that. Na crazy word be that, yo. Na crazy word be that. No be outside Buhari day. Na crazy man no be that. No be outside Buhari day. Na crazy man be that. Na crazy man no be that, yo. Animal in crazy man skinny. Animal in human skinny. Crazy word. Na crazy word be that. Animal in human skinny. Crazy man. Na crazy man be that. Animal in human skinny. Crazy man. Na crazy man be that, yo. Na crazy man be that, yo. Na crazy man be that. Animal in human skinny. Crazy man. Na crazy man be only calling on Daruko. Na crazy man be that. No be outside Buhari day. What a pet is fella is more than the prophet. What a pet tiri. Perako. Làwọn Arabi. Tó fi àwọ̀ èèyàn bora. Orin yẹn wá sí mi lórí ni ó lè mọ́ dùn ẹ̀wọ̀n bínú ṣùgbọ́n mẹ́sẹ̀jì ń bẹ̀ kùngbà báyìí ni òótọ́ ọbẹ̀ ó dídí ni kì í sáàbọ̀. Na crazy man be that. Na crazy man be that. No be outside them buy them students. They went to Zaria and Ife. Na crazy word be that, yo. Na crazy word be that. No be outside bandit day. Crazy word. Na crazy word be that. No be outside Boko Haram day. Crazy word. Na crazy word be that. No be outside Shegumi day. Where they go negotiate with them. Na crazy word be that, yo. Na crazy word be that. No be outside Ayatollah day. Ayatollah of Nigeria. He never come outside before to come condemn Boko Haram. He never come outside before publicly to condemn Boko Haram. He never do one. Na crazy word be that, yo. All of them. Na crazy man them be. Na crazy them be. Kò easy láti kọrin fella. Kò easy small money inspiration here. Na crazy word. Outside Boko Haram, gbogbo no be outside Imamu day. Then they dia korokoro, then they see Boko Haram as then they buy them people. Then they happy, then they do business, then they happy. Gbati Jabagan they kò rán wọn, ó rànjú mọ́ wọn, kò rán wọn. Ó kọ ògo sí wọn, you no send them. Jagaban no send them. They come, they cry, then they cry well, then they weep, then they weep, then they weep, then they weep, then they cry well, then they weep. How we making kofela? Columbandele fela níbi tó wà. Ó mú do àbí, ó dá ìgbóná fún inspiration gbogbo tó kàn náà. Na crazy man them be, crazy man. Na crazy man them be, crazy man. Wọ́n wọ aṣọ ẹranko. Wọ́n wọ aṣọ ẹranko àbí ìṣe láyé ìgbà tí Buhari kọ́kọ́ ṣe kíní gbà yẹn náà. Ló bẹ̀rẹ̀ sí bú àwọn Nàìjíríà wípé wọn gbọ́n ńgbà yẹn. Yàtọ̀ sí eléyìí tó ṣe lẹ́lẹ́kejì ó tún sọ̀rọ̀ sí àwọn Nàìjíríà páwọn youth o wípé ọ̀lẹ làwọn youth. Ó ti kọ́kọ́ sọ̀rọ̀ sí àwọn Nàìjíríà. Kí ló dé tí mo ṣe ń pariwo Buhari? Kì í ṣe Buhari gangan ni ó ṣẹ̀mí. Ó kàn jẹ́ wípé mo fẹ́ fi hàn yín wípé fẹ́ láti rí kíní ti pẹ́. Pé àtòun àtàwọn ìran rẹ̀, they are animals in human skin. They are cows. Màálù. Ẹ wò wá sí wọn. Ẹ fi olódò délẹ̀, kò sí ariwo tẹ́ lè pa, ẹ̀yin lẹ ń para yín. Èpá ń para rẹ̀ ní ló ń pajá. Olódò dẹ́ dájú, ó dá. Ṣùgbọ́n ìdájú náà, Ọlọ́run fún ní ìdájú,
ó fi ìdájú kọ́ọ́lẹ̀ wọ́n dájú sáwà olódòdó dájú náà kó torí irú àwọn ìní àwọn ọ̀dájú wọ́n jáde rí vocally ká dóhùn wọn báyìí bá ṣe ń gbọ́ tàn yòókù tó bá máa jáde wọ́n wá kọ̀ndẹ́mù bóyá olódòdó tàbáwọn kìíní mi ni ǹjẹ́ àwọn bá wúmà yẹn kẹ́dùn kan lára ni àní ẹmọ́ òwúrẹ́ àní gba táìmù ara wa wọ́n jáde gúnmí gbogbo wọn àyàtọ̀lá Nàìjíríà kò sí èyí tó jáde nù wọn bá wúmà yẹn kẹ́dùn ní Plateau olódòdó wá lọ bẹ̀ ní ó bá pariwo 10 minutes ló 10 minutes lórí èlò ń bẹ̀ kò wọlé síbẹ̀ kò ṣe kinní kan bí ìbá ṣe wípé awo ti wúmà yẹn tọmọ rẹ̀ wá ní èsì tó yẹ ká fún wọn ibo ni Plateau ibo ni airport tó ní wọn lówó ó sáwọ airport ibo ni kò ń ṣe nú Plateau ni ó lo 10 minutes bí ọba lọ ń kọ́ bẹ́ẹ̀ náà lẹ́mọ̀ pariwo lé ẹmọ́ jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀ torí ti respect fún ọmọ tó kú ó dùn mí gan torí respect fún ọmọ tó kú ṣùgbọ́n bá bá wo tàwọn ẹranko yìí èsì ọ̀rọ̀ wà fún wọn o bá bá wo ti àwọn ẹranko yìí wọ́n lẹ́nu ọ̀rọ̀ wọ́n á ń fi kú ọmọ yẹn àwọn gan náà ń fi kú ọmọ yẹn náà fi ń ṣe fracas náà ń ṣe náà Fúlàní fracas náà ń ṣe àwọn gan náà ń fi kú ọmọ jáde ní ìpẹ̀lẹ́ o màmá o ànílú ẹ̀ máa ń wèrè yìí o àwa la sì fà á o sọ bẹ́ẹ̀ ẹ̀yin lẹ́ fà náà gbogbo ìpànìyàn ẹ̀yin náà la bá ń díẹ̀ ẹ wá ń wá opportunity ẹ̀ ń sọ olódòdó ọmọ bá wíṣùmọ́ torí ọmọ tó ṣe kódà mọ́ kí n káàbọ̀ ibà kéde fún Yorùbá Nation Fóòdùà Nation káàpàtà náà ní ìbásàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ jọ wọ́n ti kófìrẹ́ tí òrìṣàn pẹ̀lú rẹ̀ bí eléyìí náà ni Fúlàní yóò rìnsàn rárá abẹ́ẹ̀rí ọ̀dẹ̀ kan náà ọmọ wọn tá a gbé wá rò pùn fi wá pa ara rẹ̀ ní fi pa lánàá tó ní Nàìjíríà ẹ̀jọ̀ gbé sókè ó ní ti gbogbo yín ni so nídìí èyí bó mo kíra mi dé sàn láàrin ìwà jẹ́ ní mú ní pẹ́kọ̀rọ̀ ọba bá ti kófìrẹ́ tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ ìwọ náà mọ́ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ àárín rìn sàn pẹ̀lú àwọn Fúlàní wọ́n ìsara wa in the first place àárín rìn sàn pẹ̀lú yín gbọ́ ẹ̀yìn tẹ́ẹ̀sì ń parọ́ tara ẹ̀ ti di Fúlàní Yorùbá kò sí ti ń jẹ́ Fúlàní Yorùbá o Yorùbá ni Yorùbá ń jẹ́ àní àmúlùmọ́lá láàrin wa o ìrọ́ o àwa ìṣe GMO kò sí Yorùbá GMO bí state police bá ti dé the first thing first is ká ṣe DNA alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa tòní gbogbo eléyìí tẹ́ bá pàdé serious ìròyìn tòní ó serious kan ara èkìkì púpọ̀ gbogbo eléyìí tẹ́ bá pàdé inú Abala Lerefe ó ti dàfẹ́ ẹ̀yìn tẹ́gùn fi sọ ayọjú lójú fèrèsé ní ẹjá máa wọlé sínú àkórí ìròyìn kọ̀ọ̀kan èjì tó yá fẹ́ lójú dáa bá dénú àkójọpọ̀ ìròyìn níbi táti mọ́ dami tútù wájú táti mọ́ tẹ̀lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ níbi tí a ti mẹ́nu lé àkórí ìròyìn ni ẹjẹ́ á bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ àwọn onímọ̀ sáyẹ́ǹsì níbi tá a ti gbọ́ tán sọ wípé láàkó ìgànnà fẹ́ sòótọ́ mo ní kí ló dé ó sì wájà àpò ìwọ́n nítorí wípé àjíǹde àti ìyè ó wà ń ta àjíǹde wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì sọ ohun tó pa Jésù òun ni ó dá ẹ ti gbà kó kú kó tó jíǹde gbogbo ẹ̀yin aláìgbàgbọ́ dáa gbogbo ẹ̀yin tẹ́ ní Jésù ò tí ì kú ó ń jọ bẹ́ẹ̀ nípa àwọn mùsùlùmí kan náà wọ́n sọ wípé kò tí ì kú à ń bọ̀ ń bẹ́ẹ̀ ohun tí sáyẹ̀nsì sọ àkànyàn létí bàbá tí kò ń bẹ̀ tán á yà ní orí ìròyìn takanra yẹn lánàá àfúnilẹ̀kùnrẹ́rẹ́ ẹ̀bẹ̀ níbi tá a ti gbọ́ tán sọ wípé ọ̀gbẹ́ni vice president Àtíkù wọn ló lọ ná owó ribiribi wọ́n ní kì í ṣe ADC gangan mo ní ṣe náà ti wà ní ẹgbẹ́ ADC same thing ni wọ́n ní $1.2 million lórí iná àmúníkò tó táwọn APC àwọn lò náà gbìyànjú náà fẹ́ lọ́bì ń bo wọ́n ti àti ẹ̀gbọ́n wọn ní ó ṣe é ṣe kó ṣáájú olóró rẹ̀ lọ USA à ń bọ̀ á fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn bàbá ti dénú àkójọpọ̀ ìròyìn bàbá ti kó ń bẹ̀tẹ̀ ẹja yà ní Burkina Faso níbi tá a ti ń gbọ́ tí president wọn Traoré níbi tó ti ń sọ fáwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ wípé ẹ̀rí gbàgbé nípa tí ń jẹ́ ìjọba àwarawa o pé I have come to stay o ológun ìgbádùn mi ni wọ́n náà ń gbádùn rẹ̀ ẹjẹ́ àmọ́ fi ṣe ológun lọ báyìí pé ojú lásán ò ṣe é ṣe wèrè ẹ jẹ́ ká fogun ṣe pé aṣogun lòun mọ̀ wọ òsì ẹgbàgbé pé èèyàn transition kan ètò kìíní ọmọ ní ìdí tó fi sọ bẹ́ẹ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ yóò tún ti ká àwọn ààrẹ orílẹ̀-èdè míì lára nítorí tí ń fi ìjọba alágbádá yan àwọn ọmọ wọn jà àwọn ọmọ orílẹ̀-èdè wọn jẹ Traoré gbìyànjú wọn ní inú aṣọ ológun lòun ti fẹ́ mọ́ rúùlù bàbá tí wàá kó ń bẹ̀ tán á wà yà ní inú ìròyìn tí mò ń wò ìtò náà ń wò mí ṣé ká lò nínú bí ó dá ẹ̀wọ̀n jà lélé nínú bí. ẹ já wa lọ sí Benue níbi tá a tún ti gbọ́ tán sọ wípé wọ́n tún pa àwọn èèyàn rẹpẹtẹ o wọ́n náà pa àwọn èèyàn ní Benue again lọ́jọ́ Easter mo ní Easter akitun ni àti Friday láti ń ṣe Easter a sì ti ń rí tán pa àwọn èèyàn ní Plateau tuntun lọ Benue ni wọ́n náà lọ Benue wọ́n tún pa àwọn èèyàn lọ rẹpẹtẹ mo láàrin olódòdẹ kámẹ́rà tẹ́lẹ̀ fẹ́ install kò tí ì tá àpò tẹ́ install ẹ̀ ni wọ́n gàbá yìí o ẹ já tẹ̀wájú àwọn fún yín ní update lórí ti
Iran ibi tí ọ̀rọ̀ dádé dúró látìgbà tí wọ́n ti dóòlà ẹ̀mí pilot kejì. Ọgbọ́n ni CIA lò, àjọ CIA ọgbọ́n náà lò, àwọn náà parọ́ wọ́n ṣẹ̀ wá ń sọ fún apọ́n parọ́. Mo ní ẹ̀sìn sọ pé wọ́n ti dóòlà ẹ̀mí rẹ̀ sàwọn náà ti dóòlà rẹ̀. Ọgbọ́n wo ni wọ́n á lò á sọ lónìí. Àti ìgbésẹ̀ tí Trump fẹ́ gbé níbi tó ti sọ wípé no more time for noise making, wípé signal pé ojú ń kẹ ojú ń dáadáa kẹ òkú ń gbóró wa ni pé handwriting on the wall kẹ wo body language ń ẹ̀ ń sọ fún òun wípé ó ti kọ́kọ́ fún wọn ní ultimatum tẹ́lẹ̀ kò sí nǹkan kan gbà náà pé òun dúró kóun yanjú ọ̀rọ̀ yìí ni òun fẹ́ jẹ́ kẹ́ mọ̀ báwọn ṣe mú ẹ̀mí èèyàn lọ́kùnkúndùn tán fún ẹ̀mí èèyàn ní priority tán value ẹ̀mí èèyàn torí ẹ̀ náà ṣe deploy gbogbo helicopter gbogbo manpower gbogbo agbára táwọn ní láti fi save arákùnrin ẹ̀ bóun náà sì wá save ojúmọ́ ọmọ náà save ẹ o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní bí ogun Pharaoh ṣe ń bọ̀ lẹ́yìn ni ogun Amẹ́ríkà náà ń yọ sí wọn wájú. Wọ́n ló kù díẹ̀ kan mú arákùnrin yẹn orí mountain lórí ìsápamọ́sí orí mountain lọ́hùn orí òkè lórí ìsápamọ́sí tí ń bẹ bàbá God pé Ọlọ́run ṣáà dólẹ̀ mí o tán bá fi lè mú tí Iran bá ṣe fún àti Strait of Hormuz tí Iran sọ wípé báwọn bá tiẹ̀ wá sí gan àwọn ò ní jẹ́ kí Amẹ́ríkà àti gbogbo àwọn ọ̀tá àwọn kan gbàbẹ̀ kí wá ní ó lè yanjú ọ̀rọ̀ yìí torí Amẹ́ríkà ti sọ wípé from tomorrow táwọn bá ti dúró lẹ́yìn 48 hours táwọn bá ti sí Strait of Hormuz wọ́n ní mò ń gbogbo bẹ̀ náà bàjẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ní àdó olóró ti ń balẹ̀ sí ibi tí wọ́n kó nuclear power wọn sí ibi tí wọ́n kọ́ nuclear plant wọn sí wọ́n sì ní àwọn gáàsì tó ní májèlé tó wà ń bẹ̀ wọ́n ní wọ́n bá fi lè bẹ́ẹ̀ torí ẹ̀ ní Russia ṣe kó àwọn àbọ̀ ń bẹ́ wá nínú àkójọpọ̀ ròyìn bá ti wá kó ń bẹ́ tàn á padà sí Nàìjíríà Ìbàdàn là ń lọ á wà á fẹ́ ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti Bàbá Ládọjà á fẹ́ lójú torí ìjà wà láàrin wọn aláǹgbé òórùn ìjà lánàá ni wọn kì í bá ń dín ta ní ata tó nírú tó bá ń dín ní ọ̀dọ̀ níbọ̀ á mọ̀ fi mú kó òórùn ẹ̀ ń bá lójú kòkòrò yóò yà á múra yóò ṣe tí òdòdó níbọ̀ ẹ̀ ń bá lójú kòkòrò ìgbà náà ni ó rè mọ́ kí ọ̀rẹ́ bàbá mi kan wà ìgbà tá a bá fẹ́ jẹun ní mọ́ wá a máa bínú jẹun ni a máa bínú ni ìgbà tá a bá fẹ́ jẹun báyìí náà ní máa rìn sásìkò sáà máa gbóúnjẹ pamọ́ ni inú eré láti mọ́ wà sí yóò ṣẹlẹ̀ sí a. Ó dáa bá a bá ti wá kó ń bẹ́ tán lórí gbogbo ọ̀rọ̀ jihadism tí ń já rìnrìn á wà padà sí ilé tí ń bá ní ilé kìí ṣe Nàìjíríà ilé làbọ̀ sí mi oko ilé tèmi ní ìsìn ní Ìtàló á padà sí Ìtàló mo fẹ́ fún yín news kan bẹ̀ níbi tí ìjọba Ìtàló wá ń bì tí wọ́n ti deport àfáà kan wọ́n sì ní wọ́n pọ̀ lórí ìlà tán fẹ́ deport àwọn kan ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ báyìí kí ló ṣẹlẹ̀ wọ́n ló ṣe wáàsí ni kí ló wá lé nínú wáàsí àwọn èèyàn bá ń pariwo léèyàn lórí má jẹ́ kán rò wípé bóyá ń ṣe mọ̀nàfíkì àwọn mùsùlùmí o àfà Ismaila ò ní láìkí ẹ o wọ́n ní ta ní ń jẹ́ àfà Ismaila wọ́n ní ẹ wá gbọ́n tó sọ kí ló sọ tó di wàhálà wọ́n ló sọ wípé èèyàn ó sọ fáwọn ọkùnrin pé kì í ṣàwọn mùsùlùmí nìkan ní sọ fún o wọ́n bí léèrè question ni o ló di wàhálà ó sì ti pẹ́ ní clean wọ́n ló sọ wípé ẹ̀sìn fààyè gbà káwọn fẹ́ minor nílùú òyìnbó tó tún wá jẹ́bi tí Christianity old Christianity tó ní street tí òpómúlérò ọmọdé kan rẹ̀ wà bẹ́ẹ̀ tó fi sí wà káàkiri ìlú òyìnbó wípé ó níbi tọ́wọ́n ti jẹ́ minor 16 years kan ò gbọ́dọ̀ fẹ́ 17 years ò gbọ́dọ̀ fẹ́ 16 tó lè fi fẹ́ 16 years ni wípé wọ́n láti sọ ìdí òfin ẹ̀sìn máa lọ court àti bàbá ìyàwó àti bàbá ọkọ àti ìyá ìyàwó àti ìyá ọkọ wọ́n á wo kí ló sọmọ yẹn náà tẹ́ fi fẹ́ sáré bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí ni kí ló dé tẹ́ ṣe àbò ní ìzù kan pé tó bá ti tó time kan káwọn kan ẹsẹ̀ máa ń dùn wọ́n tó jẹ́ wípé bóyá àwọn tó máa ń ní bólẹ́gì gan ẹ̀ rẹ́ pé wọ́n lè kárì kíní pé tí ò bá tètè ṣe tí ó nídìí ó gbọ́dọ̀ nídìí ní 16 years 17 years 18 ìwọ wá jáde wá ní ọmọ kékeré ọmọ 9 years kí ló ń instigate à ń bọ̀ ń bẹ́ẹ̀ bá fún ilẹ̀kùnrẹ́rẹ́ ròyìn bàbá débẹ̀ jìnnìjìnnì ń bọ́ àwọn ara wọn báyìí yẹ wà máa fọwọ́ lálẹ́ ńlùú tí wọ́n kó mẹ́tàn áyà ní Niger Delta níbi tá a ti gbọ́ tán sọ wípé lórí ọ̀rọ̀ surveillance pipeline surveillance wọ́n ní ó ti fẹ́ dájà alẹ́ gan o àṣé àwọn lọ́balọ́ba náà lọ́wọ́ sí àṣé àwọn náà gba contract àwọn kan ní kan decentralize ẹ̀ àwọn kan ní rárá kan fi ilẹ̀ bẹ́ẹ̀ kí tó ń polo kó mọ mójútó àṣé kìí ṣe tó ń polo nìkan
à ń bọ̀ ń bẹ́ agbẹ̀yìn débẹ̀ o èèyàn pa àwọn ọba náà wọ́n gba contract o ìdí tó ṣe wá ń ká wọn lára ní ìsìn tán fẹ́ fi ṣe àdáni kan jẹ́ àdáni kan mú àdáni kan gbénú pààlọ̀ bí ẹranko ẹni bó ló ṣe kàn wá ipò rọ̀bì Nàìjíríà gbójúlé à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là o bá a ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa bá dénú àkójọpọ̀ ìròyìn àfẹ́ lójú bí àjùmọ̀ bá wà ẹ mọ̀ bá nínú bọ́dí ìròyìn ẹjá tẹ̀wájú bóyá ẹjá ya fọ́tò wa ẹwẹ́yẹ o akúfàjẹ́ àná o ẹlẹ́hà mi ẹlẹ́hà ẹ pè mí tẹ́ bá ní nọ́mbà mi o ẹ jọ̀ọ́ ẹ pè mí mi àtẹ́lẹ́hà ò sọ̀rọ̀ rí imagine abẹ́ẹ̀rí bọ́lọ̀ ń ṣe lórí ìkànnì ọ̀pọ̀lọpọ̀ wa ríra wa rí ṣùgbọ́n ọkàn wa ṣọ̀kan ẹ sọ wípé we love each other. No time, no space for Sharia in Yoruba land. Ṣé ká tún wọn gbé arábìnrin yẹn wá àbí ká gbé olórin mi wá ṣe gbádùn wọn. Mo fẹ́ rọ́wọ́ inú comment section tẹ́ bá gbádùn wọn. Àwọn bàbá mi kan complain pé àwọn ògbóhùn yẹn dáadáa pé ìlú yẹn ò dùn dáadáa ẹ mọ̀ wọ̀rí àṣà yẹn rẹ̀. Ẹ ṣe cheese, ẹ ṣe musin, olóòṣà, ẹ ṣe ẹ̀mí ọ̀gá. Tún mi gbé la ṣe lánàá o. Àfi pàkà. So mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé à ń lọ fún honeymoon fún 2 weeks. Àti káwọn ọmọ Valentini àti akó méjì sọ́dọ̀ ọmọ mi àbí akínṣe mọ́yìn agbé kan fún mọ́ mi títí láyọ̀ kan mọ́ tọ́jú ọmọ àwọn ọmọ fún wọn fídà mọ́ oúnjẹ cow èmi àtẹ̀lẹ́ à ń rí island kan ní Greece afẹ́rẹ́ ìṣèfàájì àyá ni ó mọ̀ fún yín ròyìn o àyá ni ẹjọ́ ẹjẹ́ ń jayé orí mi o alákọ̀ọ́kọ́ náà abala àfipáká tó ní ẹjá lọ tààràtàrà sọ́dọ̀ so rẹ̀ níbi tó ti ń sọ pé Tinubu ń bẹ̀rù òun pé Tinubu only obey court order that favours him so rẹ̀ blows angrily over continuous detention of Nnamdi Kanu in Sokoto prison ẹ̀sìn pàpẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta iná da ẹjọ́ tiẹ̀ náà nù torí pé yàtọ̀ sí pé DSS fẹ̀sùn kàn pó pé Tinubu ló kọ òun náà tún fẹ̀sùn kan Tinubu ó tún gbé DSS náà lọ ilé ẹjọ́ wọ́n ti da ẹjọ́ yẹn nù ṣùgbọ́n lórí ìtọ̀rọ̀ Nnamdi Kanu ní ìsìn ó ní olóòfẹ́ fa trouble ẹ bá ń tẹ̀sí ẹjá bẹ̀rẹ̀ lẹ́nu ẹ̀. So that will make it close mark like everybody. I want to remind the NBA that there was a president of the NBA, Alawa Akabashoron was his name, during my days at the University of Lagos. He organized the first and I think the most successful strike of lawyers in this country. Reason was that the military regime was disobeying court orders. Just one court order led to that strike. Today, the regime that is in power obeys court orders that favor it and disobeys court orders that are not in favor of the government. I do hope that the NBA will wear the toga of resilience and resistance once again in ensuring, in particular, a disobedience of a particular court order, which is the continued detention of Nnamdi Kanu, who is in detention against the judgment of the Court of Appeal. I do not see how you administer justice when the Court of Appeal says somebody has no case and the same Court of Appeal comes and says the execution of justice. We have plenty of legal documents in place, but we do not have justice. I want to say one final thing, that lawyers owe us a duty to help us create a brand new constitution. You cannot amend what is in place now. It was a military constitution. I disagree with my colleague who said we signed that document, the 1999 constitution. That's the most fraudulent document in existence in this country. And you know what you lawyers say? You can't build something on nothing. Finally, to Nigerians, if you don't change the players, you can't win the game. Don't vote for the old, tired, irresponsible politicians who put you in the terrible condition that you're in. Ó rẹ̀ káàbọ̀ padà ó mo ti ẹ̀ gbọ́ pé wọ́n ní VDM náà fún lóhùn làwọn èèyàn bá ń sọ̀rọ̀ sí VDM pé ẹni tó gbà ò nígbà òjò ìwọ ò lè gbà nígbà ẹ̀rùn rẹ̀ pé táàmù tó nídìí rẹ̀ mo níṣòwò rẹ̀ bóyá ó fẹ́ lo VDM fi campaign ni. Ó dá ẹ mọ̀jà pé ẹ̀já wa lọ sí Somalia ẹni kí la fẹ́ lọ sí ń bẹ̀ gbàtẹ́mi náà rí olójú kan yìí àtẹnu rẹ̀ bó ṣe sẹnu àbẹ́ẹ̀rí ni ẹrú rẹ̀ bá mi mú ní sókù ní àbáláàyè wọ́n sànà ti mú o wọ́n láláàyè ni o ó ti fọ́jú kan ojú àánú rẹ̀ ti fọ́ ti kàlùkù ó ṣe o. Olórí àwọn agbésùnmí lẹ́yìn wò ní Somalia yìí wọ́n ní the Somalia National Army's GOGO commandos in coordination with partner forces capture high value Al-Shabaab àwọn tó ń dalẹ̀ láàmú bẹ́ẹ̀ nù leader Salad Makalin Usman orúkọ rẹ̀ gan Kabdio alias Salad Dere
During a joint operation in the lower Shabelle region, significance of the capture. Target, a veteran commander since 2016 responsible for orchestrating major attacks on military and African Union bases. Impact is capture, disrupt a critical command and control node used to coordinate terror operations towards the Banadar region. Location, the mission was successfully executed in Somare village near Mubarak. Idi Mubarak. Ojú àánú ti fọ́ tí kálukú ọwọ́ ti bà tó yẹ kán ti rán ní ibi tó ń rán àwọn èèyàn lọ. Ẹjá tẹ̀wájú jàre. Ẹjá dé kìíní ṣé ká gbéròyìn àyà láti jẹta ṣé kò ti ní tẹ́. Ẹjá gbẹ wọ́n bínú àrùn tí gbéròyìn láti jẹta ló ti ṣẹlẹ̀ o. Ní Yaba wọ́n ní ilé kan ló gba nọ́mbà ìtẹ́jú oṣù ẹ̀ bá ń tẹ̀sí kákan gbọ́. Back here in Lagos State, about 5 buildings were razed by fire, which broke out early this morning in the Yaba area of the state. TVC News senior reporter Fifilo Selama reports. At about 3:15 a.m. on Saturday, a fire incident was reported at this 3-story commercial building on Oyabi Street in Tejosho, Yaba. The incident was said to have been caused by an electric spark, which started in one of the floors of the building, affecting others within the area. Fire, they hear fire. As I hear, I come outside. I can't check, say where the fire they start. I don't look this side. I know say like this side, and the fire don't they start. I can't ask people where they hear, now Amala people where they hear. Say waiting they cause this fire. They can't tell me say as they bring the lights, now the night where they spike, now it cause the fire. First, thank God for no life was lost because it was a very big fire incident. It got started right from the staircase. So, and there's the only staircase, that is the only staircase that was there. No any other escape route. So we try our best for people to start jumping from the window down. So we rescue so many people and we thank God no casualties and no life was lost. We've called on the local government chairman for their rescue to make sure this building was demolished because of the, we would not like a situation whereby the building will collapse on anybody. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ kún ọbẹ̀ ẹjẹ́ wá sáré dé Taraba mo fẹ́ mú mọ́ ti Benue tẹ́lẹ̀ ní ṣùgbọ́n ẹjẹ́ kí Benue dádúró ní gedegbe. Ẹjẹ́ dé Taraba níbi tá a ti bí wọ́n sọ wípé àwọn tó ti pa èèyàn wọn tipẹ́tipẹ́ tó sì jẹ́ wípé àwọn náà wọ́n ti jó ilé wọn rí légbé wọn ọ̀rọ̀ náà lọ kò sóko kò sí nǹkan kan inú IDP camps náà wà. Wọ́n ní iná bá tú jáde wípé ó ti sú àwọn náà nílé ilé àwọn rèé forever lẹ fẹ́ kó àwọn sínú IDP camp ni. Kí ló dé ẹ lè ṣètò àwọn ni ẹ lè ṣe dáadáa fáwọn ń ṣe fún àwọn repentant Boko Haram náwó lé wọn lórí náwó fáwọn irọ́ àwọn òṣèmọ́ Taraba náà wà lára àwọn middle belt tẹ́lẹ̀ tán kó pọ̀ mọ́ àwọn Haúsá. Ó dìgbà tẹ́ bá gbára yín lẹ̀ tán dá yín yàtọ̀ wípé èyí sára Haúsá o kẹ́ tó kógun tó mi kẹ́ tó mọ̀ wípé yes ẹ̀ láti fèsì wọn. Bó jẹ́ pé wọ́n ti ń sọ Haúsá ní ọ̀pọ̀lọpọ̀ villages mẹ́bà ń tẹ̀sí ẹja dùn lẹ́nu. The residents say they have lived here since 2019 when their communities were attacked. Recall that since eruption of the Jukum and Thief crisis in 1st April 2019 in Plateau village in Ogari local government area of Taraba state, we lament to inform the whole world that since the crisis, more than 150,000 Thief people in Ogari local government area have been displaced. Draw the attention of the international community and the federal government of Nigeria to act fast in order to stop the gross abuse of our human fundamental rights. This is clearly a genocide against Thief people and the cleansing of Thief in Taraba State. Because this thing, as earlier said, we recorded the crisis of Thief Jukum 1991, 2001, and now 2019. So this is a well-planned issue, not just a mere matter. So it's a total genocide against the Thief people and the Christians as well. Ora wọn káàbọ̀ padà já wá yà iléeṣẹ́ ológun níbi tí agbẹnusọ iléeṣẹ́ ológun ọ̀gá wọn rèé o mo ṣe ń wo yìí o ọ̀gá náà lágbẹnusọ wọn ń bẹ̀ níbi tá a ti ń gbọ́ tán sọ pé odidi 84 ìyẹn 80 militants beg for mercy as military conduct sweeping operation against IPOBs wọn láwọn militants àwọn IPOB ni o kì í ṣe àwọn ti ilẹ̀ Haúsá o lọ́rọ̀ àwọn ènìyàn fẹ́ pariwo léwọn lórí wípé ẹ̀yin náà lẹ pè wọ́n ní ọmọ ònàkúnà lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n tún bẹ̀bẹ̀ fún àánú ẹfẹ́ ṣàánú wọn kọ́ yẹn ṣùgbọ́n wọ́n ní àwọn militant ni wọ́n ní ń bára wọn gbólé bọ́ wọ́n fẹ́ fi kan justify kan ni wọ́n fẹ́ fi kan justify kan ni ká lè mọ̀ wípé
àwọn Boko Haram iná àwọn náà lẹ́tọ̀ọ́ sí wọn wá yá lọ sí ọ̀dọ̀ àwọn IPOB náà 80 of them nígbà tí wọ́n conduct sweeping operation against IPOB Eastern Security Network in Southeast 91 suspects arrested and 14 kidnapped victims rescued. ẹ bá ń tẹ̀sí ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu wọn bóyá nínú àwọn 91 tán arrest ni wọ́n ti ń bẹ̀bẹ̀ fún. Troops of Operation Doka targeted criminal elements of the proscribed indigenous people of Biafra and its armed wing, the Eastern Security Network, sustaining clearance and anti-criminality operations across Abia, Anambra, Cross River, Ebonyi, Enugu, and Imo states. During the period, troops arrested a total of 91 suspects and rescued 14 kidnapped victims, recovering arms and ammunition and IED materials, while over 80 militants surrendered to troops in January. For the month of March, key highlights include the discovery and safe destruction of 11 IEDs during route clearance along the Eketutu-Uda axis, Orsu local government area of Imo State, between 7th and March of the month, between 7th and 8th of this month. We dismantled 3 illegal refining sites in Egbema West local government area of Imo State on the 11th, with 32 cooking drums and 1 5,000-liter storage tank destroyed. We also neutralized 2 IED specialists and recovery of 3 IEDs and IED making materials at Orsu, Ihetioka on the 14th. Troops also detonated 5 IEDs during clearance at Osumogu, Ihiala local government area of Anambra State on the 22nd of this month, and the destruction of a major illegal refining site in Ohaji Egbema local government area of Imo State on the 23rd, which yielded approximately 23,000 liters of illegally refined and stolen petroleum products. On the 27th, troops conducted aggressive clearance operations across Lilu and surrounding communities in Ihiala local government area of Anambra State. During the operation, troops encountered IEDs and hostile fire, but responded effectively, forcing the terrorists to flee, with no casualties recorded among own troops. Òun náà lẹ ti gbọ́ yẹn gbọ́ ṣé kán dáríjì wọn ṣé lẹ́yìn ìgbà tán mú wọn tán náà ṣe ń bẹ̀bẹ̀ àbí kán mọ́ dáríjì wọn ó pé sí méjì ó tẹ́ bá ní kán dáríjì wọn wọ́n á dáríjì àwọn tí wọ́n á ní opportunity wọ́n á lẹ́nu ọ̀rọ̀ láti sọ fún yín pé àwọn ó dáríjì àwọn Boko Haram náà o kán mọ́ dáríjì wọn sódà wọn ní lè lò ó láti lọ dáríjì àwọn Boko Haram náà. ọ̀rọ̀ yìí ó sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí kí ni àwọn Ìgbò ń sọ ọmọ Ìgbò agídí pọ̀ agídí náà ni wọ́n sẹ́yìn o àrílódò dẹ̀lẹ̀mí bá lọ́rọ̀ kan ṣe pápá kan mọ́ wojú Use kan sì mọ́ wojú Danladi tàbí Àfà Ismaila kankan kan sì ń tán bá máa ṣe. Ó dá ẹjẹ́ wá fi lè káfí káde Abala ti Sanawole ńlẹ̀ ẹjẹ́ padà sí ọ̀dọ̀ mọ̀mọ́tọ́mọ rẹ̀ kú ní Plateau yẹn. Ó ń jọ bí ẹni wípé ara rẹ̀ ti balẹ̀ báyìí inú mi dùn gan torí mo máa ń rò ní wípé stéètì wo ló fẹ́ wà torí kò gbọ́dọ̀ máa gbé ìkanra yẹn lọ kò gbọ́dọ̀ máa gbé lọ bá ń kò ní ṣe déédéé nú àgọ́ ara rẹ̀ ó lè dá nǹkan lẹ̀ ṣùgbọ́n báyìí ara rẹ̀ ti wálẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ náà ló sì sọ ó ní òun rántí promise tí ìjọba Ààrẹ Olódòdé ṣe fún òun o kì í sọ̀rọ̀ owó ṣùgbọ́n ọ̀rọ̀ wípé àwọn tó pa ọmọ òun kan bá òun pa wọn o justice ló ń béèrè fún àti wípé this time of ìdáríjìn la wà time àjíǹde ní Kristẹni àmọ̀dá o nínú ìdáríjìn ẹ bá ń tẹ̀sí ẹja dóhùn lẹ́nu ẹ̀. God said that it's a sad moment, but it is a time of joy and happiness because Jesus Christ has risen again. I believe that his son has risen with Jesus Christ. I pray that the president will keep to his promise because according to him, he said that he's going to make sure that all the people that did this will come to, they will arrest them. That which Christ has sacrificed for us, for him to say it is finished on the cross, for us Christians, that whatsoever challenges we are going through, it is finished. I want to assure you that we have encouraged our people because the Bible said, blessed are the peacemakers, for they shall be called children of God. And I can see our people came to the service on Friday, and today the number is more. So we believe we are peacemakers. We did not choose ourselves to be in Plateau. It's God that has given us this land. Kódé wọn náà lẹ́sí bẹ́ẹ̀ àdúrà lèmi ń gbà fún Ọlọ́run jọ̀ọ́ kó bá wa dùn lọ́kàn kó bá wa tù nínú Ọlọ́run nìkan ló lè fayọ̀ kún inú rẹ o
ògbà abiyamọ tó bá wà ń bí ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí o ẹni mi ò gbà fúnra mi àti mo ti gbà fún yín ẹ̀ ń bá na ìka kan sọmọlàkejì mẹ́rin yòókù tí ẹ ní ní gbọ́mọ sí láti Ọlọ́run Ìdùmarè ó dà ní rí báyìí lọ́nà Abala Sanawole àyáwájọ́ adébẹ̀ níbi tí àwọn olólùfẹ́ wa tí ó ti gbé ohùn wọn sókè jẹ́ ń gbọ́ dáadáa òkúdún gbẹ̀mù létí mi ò fẹ́ kán complain pé àwọn ò gbọ́ ara wọn o. Ó rà báyìí láti bẹ̀rẹ̀ nínú abala comment section kó tó di wípé a gbé ohun àwọn olólùfẹ́ wa mọ̀mọ́ àwọn bàbá wa sáfẹ́fẹ́ jẹ́ àkọ́kọ́ kí mọ̀mọ́ wa ẹ jẹ́ àrèlé Mrs Esther Ọ̀dẹ́lẹ̀yẹ mọ̀mọ́ wa ọlọ́jọ́ bí happy birthday to you ìgbà ọdún kan àníwá yín tí o USA ní mọ̀mọ́ fìdí kalẹ̀ sí ẹ jẹun ọmọ láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ ní dàgbà àyà bẹ́ẹ̀ náà ni ẹ gbó bí olúgbógbó ti rí gbó bẹ́ẹ̀ náà ni ẹ fi owó parí ẹ fèrègì jóbi o mọ́ mi àlàáfíà yín ò wà ní di fíafíà ní dínkù láìláì mọ́mí o wá pẹ́ láyé mọ́mí o ẹ máa jẹun ọmọ àtọmọ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ àfọlójú akósẹ́nu tírélà àpótò pa we appreciate you we celebrate your happy birthday àti gbogbo àwọn ọmọ ọlọ́jọ́ bí nínú oṣù yìí àmọrírì yín o. Ó dá mo tún kí n káàbọ̀ sínú abala yìí olólùfẹ́ abala comment section bá mi fọlọ́run sọ tànímọ̀lá wọ́n ní àwọn Fúlàní àwọn ni igi wọ́rọ́kọ́ tó ń da iná Nàìjíríà rú o àwọn ni Ọlọ́run yóò dà wọ́n rú pátápátá o porongodo àmì God bless Yorùbá nation wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni bá mi Adépọ̀jù Adémọ́lá wọ́n ní aláyọ̀ ọmọ amújẹ́rìí yín orúkọ tó wọ́n pè mí ọmọ tọ̀tọ̀rí mi. Wọ́n ní àwọn gbádùn patí yẹn fàájì tá a ṣe lánàá wípé ẹ̀mí wa yóò sí ọ̀pọ̀ rẹ̀ gbogbo ìdílé aláyọ̀ àlàáfíà ní àmì o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu o ṣùgbọ́n àríyìn pati àríyìn. Alájà Bùsáyọ̀ Abbas wọ́n ní happy Easter to you Ọ̀gbẹ́ni Bobby oníròyìn ayọ̀ yọ̀ọ̀yẹ̀ ìmọ̀ mi kò ní yẹ̀lẹ̀ alájà mi dáadáa abẹ́ẹ̀rí àwọn mùsùlùmí alálàáfíà lélẹ̀. Mọ́mí tó iná rìn wọ́n ní hope we are safe in UK ṣá ẹ̀ safe ẹ̀ mọ́ wọ̀rí ẹ̀ kàn bá ọba yín sọ̀rọ̀ ní kẹ́ẹ̀sì mọ́tínú ẹ̀ wípé ẹ̀sìn wo ní í ṣe. Àtolú Adésínà bá mi dáadáa wọ́n ti lọ́ọ̀sì àti nǹkan panu Ọlọ́run ó bá nífẹ̀ẹ́ yín o. Mọ́mí Stella Ògúnwájò wọ́n sọ pọ̀ mi ò rí yín lánàá abẹ́ wá sí pàtí wọ́n ní Oòduà nation no going back God bless Oòduà nation wọ́n tẹ love sí a. Mọ́mí Kudirat Wahab wọ́n tẹ love sí a o. Bàmí Fọlọ́nsọ́ta nímọ̀lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby akó ọdún ẹ̀mí wa yóò ṣe púpọ̀ lọ́dún láyé àmì gbogbo àwọn tí agbésùmọ̀mí pa ní Good Friday àti Palm Sunday kí Olúwa kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere o. Yorùbá nation no going back wọ́n tẹ love sí àti nǹkan panu. Bá mi káyọ̀ ní ọ̀sẹ̀ ní ìsàlẹ̀ mọ́ ọmọ owó lódò ọba màtẹ́nigbọ́ ọlọ́run màtẹ́nigbọ́ rẹ̀ bá mi orí ọlọ́run rí mo tún ti kì wọ́n délé o wọ́n ní Yorùbá nation no going back Nigeria is not a nation wọ́n ní èdè kan náà kọ́ là ń sọ Yorùbá Igbo àti Hausa we are not one in Nigeria. Mọ́mí Stella Òdèlé ti dá wọn ní ọdún àjíǹde tọdún yìí dùn púpọ̀ o àní fi lè ṣe àṣemọ ní àṣẹ Ìdùmarè àmì o wọ́n ní ọkọ wa bí mo tilẹ̀ pẹ́ wọlé sísà wa tí wọ́n dá wa lára yá yẹn wọ́n ní ẹ ṣe púpọ̀ o ẹjọ́ ẹ máa tún gbé wọn padà o ká gbé wọn padà wá àbí ó dáa. Mọ́mí Florence Aládé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ẹ kú ọdún o pátí òní lárinrin òbí ẹ fi UK sílẹ̀ o ọ̀rọ̀ Bíbélì ni ó ń ṣẹ mọ́ wọn lára o wọ́n ní ẹni ìṣáájú yóò dẹni ìkẹyìn Ọlọ́run yóò dìde yóò tú àwọn ọ̀tá Yorùbá ká àmì o Oòduà nation no going back àṣírí àwọn aṣebi yóò máa tú kò ní bò. Mọ́mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa alálùbáríkà kú ọdún ẹ̀mí wa ó sì ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àmì pẹ̀lú àṣẹ Ìdùmarè you are too sweet darling orílẹ̀-èdè Nàìjíríà àti pọ̀lúkúrúmuṣu kí Olúwa ṣe àtìlẹ́yìn wa ní orílẹ̀-èdè Yorùbá Obi love you I love you too wọ́n tẹ love sí mi bẹ́ẹ̀ náà ni mo rí wine mo rí ọ̀gẹ̀dẹ̀ wọ́n bòde dàjì. Báàmí Ajíbówà Babátúndé Johnson wọ́n ní ibà ìbọ̀bọ̀ ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá pé àdúrà àwọn lórí májàsọ́lá fún àṣeyọrí lórí ìrìn àjò orílẹ̀-èdè Yorùbá kó má ṣe já sásán o kí Olúwa gba Yorùbá nation fún wa kò ní já sásán láṣẹ Ìdùmarè. Mọ́mí Christiana Mustapha amúríyìn pátí lánàá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby happy akó àjíǹde ní gbogbo wa ẹbí aláyọ̀ wọ́n ní ilé aláyọ̀ yìí. Mọ́mí Aláwìyé Josephine wọ́n ní àfipáka no space for Sharia law Oòduà nation no going back soonest wọ́n tẹ́lọ̀ sí àti nǹkan panu from London. At Adeleye Abimbola bá mi ní that is to say King Charlie of UK ní ọ̀gá agbésùnmọ̀mí àìrọ̀ o ṣé wọ́n di mùsùlùmí ò sọ wọ́n di ọ̀gá agbésùnmọ̀mí nìyẹn o
ó mà wá ga báyìí o Èdùmàrè wá gbà wá kí orílẹ̀-èdè Yorùbá di ìmúṣẹ lágbára aláwùrà mi ẹ̀kú ọdún jàre my dearest brother Ọ̀gbẹ́ni Bobby happy Easter kí ẹ bá mi kí àyà náà gbọ́ o Ọlọ́run ní ó gbẹ̀san wa lára àwọn UK kó ṣàjẹ́ kí Kẹ́mi Badenoch débẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n mi Stella Ògúnbàjò wọ́n ní ọkọ wa ẹ ṣé ẹ kú ìtọ́jú wa o wọ́n ní ayé yín kò ní yẹ̀ ẹ́ lẹ̀ ní àṣẹ Èdùmàrè àmì yóò yẹ owó yín náà fún mi. Mọ́ mi Grace olùṣòótọ́ olórin yẹn sọ fún mi wọ́n ní ẹ sọ pé ẹ wà ṣọ́ọ̀ṣì lánàá mo ní kàn kì í still wọ́n ní a ó ṣe ní ayọ̀ ayọ̀lé wọ́n ní ayọ̀ ayọ̀lé o ọjọ́ tá a bá pàdé o ní paradísì ayọ̀ ayọ̀lé o dùnnú ire adùn ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà gbogbo yóò jẹ́ ìpín wa láyé tọmọtọmọ tìdílé tìdílé àṣẹ Èdùmàrè àmín. Wọ́n tẹ̀síwájú wọn ní mo kí Obi àtàyà gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Oòduà káàkiri àgbáyé pé a kú ewu ọdún àjíǹde ti Jésù Kristi olùgbàlà wa o a ó ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé tọmọtọmọ tìdílé tìdílé àmín. Wọ́n tẹ love sí a mọ́ mi mo gbé fún yín bòsà mélòó bòsà mẹ́jọ. Mọ́ mi dáadáa mo tún ráyọ̀ àríkẹ́ wọ́n ní good evening Bobby apọ̀ ọdún ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún o àmín. Wọ́n tẹ love sí àti nǹkan amúmọ̀ tó rédè bóyá ẹ bá ń fi edé yẹn bá ń fi ṣe pẹpẹ soup mo rí yín patí lánàá bó o ní gbogbo Egypt ńkọ́ o. Àbíọ́lá Agbájé wọ́n ní Mr Bobby lobby apọ̀ ọdún Oòduà no going back àṣẹ Èdùmàrè. Wọ́n tẹ love sí àmórí kiwi ẹ wá mú kiwi yẹn tèmi. Àtìmọ́ mi mo dúpẹ́ ta wọ́n ní Bobby mi ọ̀wọ́n mọ́ mi ẹ̀gbọ̀pọ̀ lọ́wọ́ mi happy Easter Sunday o wọ́n ní ẹ ṣé gan ni ẹ mú inú wa dùn gan ni fún Easter yìí inú yín yóò dùn kálẹ̀ àmì lórúkọ Jésù àtẹ̀yìn náà Jésù mo gbádùn ẹni tí ó kọ orin fún wa lálẹ́ yìí o wọ́n ní kò ní jẹ́ àṣemọ́ wa lórúkọ Jésù àmì. Wọ́n tẹ love sí àwọ̀ àti nǹkan panu wọ́n ní kí n àyà wọ́n ní kí ọ bẹ́ẹ̀ náà ni mọ́ mi tó iná rí wọ́n ní happy Easter gbogbo ilé o wọ́n tẹ love sí àti nǹkan panu. Mọ́mí Kudirat Wahab wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n gbé kọ́ọ̀pù lé alọ́ àwa làwọn ìní. Mọ́mí Ṣadé Bírónkẹ́ olórí Ṣadé lótò yọ yẹ mọ́ mi mo rí tí olórin yẹn kì í lánàá wọ́n ní Obi ayọ̀ ni o akí CSI òòṣà fún ìmúra oyè wọn tó ń bọ̀ lọ́nà o wọ́n ní ewé oyè àmọ́rí o láṣẹ Èdùmàrè no to Sharia in Yorùbá land Oòduà nation gómìnà àwọn tẹ lọ́ọ̀sì àti kakanu wọ́n ṣèkà méjì sókè bíi ti bàbá mi Sage Awólọ́wọ̀ àti dé ọ̀dọ̀ mọ́mí Rizkat Adigun mo rí yín lánàá mo sì dúpẹ́ fún owó sọ̀wédowó YouTube tẹ́ fi ránṣẹ́ o wọ́n ní akọ ọdún gbogbo ilé o ọdún ayọ̀ la máa ṣe àmì fàájì wá dùn gan ni o kùdùsì yín brọ́dà mi ẹ̀wọ̀n mi dáadáa mo ti ìráyè pè yẹn wò mo dẹnu kọlẹ̀ nítorí mo ṣẹ̀ dé láti fi iṣẹ́ báyìí ní ìdùnnú abáyín gbé títí láíláí mọ́ṣáláà. Wọ́n ní love you plenty salam wọ́n tẹ love sí mi àti ọ̀gẹ̀dẹ̀ wọ́n bò dáàrin ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀mọ́ mi I love you too. Bá mi Táyọ̀ Adédára wọ́n ní if you and your kinsmen were that good why wouldn't you stay in your land and develop it àwọn Igbo nàmbá ibà but you prefer other people's land. Wọ́n ní after all charity begins at home they say ẹ̀yin òmùgọ̀. Ó dá ẹja lọ sọ́dọ̀ mọ́ọ̀mí Mọ̀dínà Solomon Alájà wọ́n ní kíngì máa dá wàhálà lẹ̀ fún àwọn mùsùlùmí o wọ́n ní àwọn ni wọ́n máa fi ìkanra ẹ̀mọ́ o ọba gbogbo wọ́n ní wọ́n ṣe nọ́mà mọ́ gbogbo ẹlẹ́sìn ni wọ́n gbọ́dọ̀ kí o ẹ jogun omi nítorí Ọlọ́run o King of UK nàmbáwí wọ́n ní gbogbo ẹlẹ́sìn ní kẹ́ kí o. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ àti unique baby girl mọ́ mi ní àwọn agbésùn mi náà ló máa gba ìlú King Charlie sooner or later ó fẹ́ sọ ìlú onígbàgbọ́ di ìlú Sharia àwọn ará ìlú UK ò ní gbà fún láéláé ká mọ̀ wòran wọ́n ti sùn mọ́ mi wọ́n ti jù mọ́ mi Stella Òdèlé ẹgbọ́sẹ̀ gbà bẹ́ẹ̀ ní gbà. Bàmí Kẹ́hìndé Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní àwọn Fúlàní yìí ò lè ní ìtẹ́lọ́rùn láéláé ní orílẹ̀-èdè yìí àníwọ̀n ìsara wáṣẹ́ ẹni tí ò sì ní ìtẹ́lọ́rùn ò lè níwà torí ẹni bá mi Barrister fi kọrin ìtẹ́lọ́rùn bàbá ìwà àti Tèmítọ́pẹ́ ìlú yẹmi wọ́n ní Bobby ó dẹ̀ yí orin yìí padà nítorí Ọlọ́run àwọn obìnrin máa lọ sọ́dọ̀ Jésù kẹ́ abẹ́ àwa la lọ sọ́dọ̀ Jésù nígbà tí ẹ̀yin ọkùnrin lọ sápamọ́ happy Easter celebration tó rọ́sọ̀ wọ́n tẹ̀ lọ sí àwọn bùsẹ̀rìn mọ́ mi yẹ̀yìn ẹ̀ pa mí lẹ́rìn. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Yẹmí Gè wọ́n ní ẹ sáà jẹ́ kí a máa gbàdúrà kí Ọlọ́run lo gbogbo ọ̀nà láti tú wa sílẹ̀ olódòdó mọ ohun tó rí tó fi ń wòran trap tí wọ́n dẹ kí wọ́n fúnra wọn máa kó sí àmì ẹni tó bá ti já ewé tútù ó ní ejò yóò bù sàn.
Bami Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní ọmọ Yorùbá ní Idris Abdulkareem ọmọ Iléṣà ní Ọ̀ṣun State ní bàbá àti ìyá rẹ̀ ṣùgbọ́n Kánò ni wọ́n ti bí wọ́n sì ti tọ́ dàgbà ó ti dára Kánò akọ lọ́mọ kò gbé èdè Ìjẹ̀ṣà báyìí kò lè sọ èdè Ìjẹ̀ṣà kan báyìí ṣùgbọ́n ó lè sọ Haúsá ọmọ Haúsá làwọn kà sí. Àtinà Bákàrè bá mi ní Bobby well done I have watched your program jọ̀wọ́ má sọ nínú program fún àwa tá a nífẹ̀ẹ́ láti máa gbọ́ ìròyìn tó ń fún wa ọmọ Yorùbá ni mí ìjọba tó wà lórí oyè ní ìlú Nàìjíríà wọ́n ní Kúdí Yébátọ́ kò yé mi o ìyà ń jẹ àwọn Yorùbá Ọlọ́run ń wòsè gbogbo àwọn olóṣèlú tí wọ́n ń fìyà jẹ mẹ̀kúnnù bless you always Ọ̀gbẹ́ni Bobby lágbára Èdùmàrè àmì o bá mi ọ̀yẹ́ Ṣínà Bákàrè bá mi dáadáa mo ṣe ń rọ́wọ́ inú comment section ni bá mi Emmanuel Ọlọ́finíkà wọ́n ní òbí ṣé ìkórìíra dìdìrìn ọmọ Ìgbò tó pe ara rẹ̀ lọ́ba yìí sí ọmọ Yorùbá kó wá pọ̀ ju ara rẹ̀ ló kórìíra bá mi wá pọ̀fọ̀ wọ́n ní tàrígì ṣẹ́gi bá ṣẹ́gi orí ara rẹ̀ ní fíìrù bẹ́ẹ̀ ni o LA California náà ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ wọn tẹ lọ́ọ̀fù sí àwọn. Mọ́ọ̀mí Abala Ògúndọ́lá àwọn ní òbí am I loving her ìyá àmúdítàn kì inú ìwọ̀n orin lánàá happy start to you and the entire family I pray we will celebrate many more in Jesus Christ's mighty name amen ẹ fi ọba ṣàlì sílẹ̀ owó máa tó yé love from Mama Dollar wọ́n tẹ love sí àmọ́ mi yọ yẹyin kò ní yẹ ẹ lẹ̀. Bàmí Ọlọ́finíkà Emmanuel mo ti dọ́dọ̀ yín padà wọ́n ní òbí kí ló dé tí wọ́n ṣe ń fi sàríà dájọ́ El-Rufai tán ṣe fi sàríà dájọ́ El-Rufai àti Malami kí wọ́n gé ọwọ́ wọn tí wọ́n bá jẹ̀bi olè tí wọ́n fi kàn wọ́n sàríà ò lè wọlé ni. From LA California àwọn tẹ̀lé ọ̀fṣẹ́ àyàn mélòó náà ti fi sàríà dájọ́ rẹ̀ bí ìbáṣà àwọn mẹ̀kúnnù àwọn mẹ̀kútúrú àwọn mẹ̀kúnnù náà wọ́n gé ọwọ́ wọn. Mọ́ọ̀mí Jẹ́mílà Gbájé wọ́n ní akọ ọdún o brọ́dà mi Bobby ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé àmì o wọ́n ní ẹkú ètò Ọlọ́run lẹ́yìn kí ìṣàwá Ọlọ́run ní tó o. Ẹ jẹ́ sáré padà sọ́dọ̀ Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní kí la ti máa ṣayé yìí sí o kò yé mi ayé tótó ayé malẹ̀ ibo là ń kówó lọ báyìí ogun olóró láwọn olórin ìjọ ọgá o wọ́n ní a lè fọ́ ìgò àgbàdo nígbàkúgbà bí àṣejù ẹ̀yin Fúlàní ìbápọ̀jọ́ lọ sọ́ra yín o àti ẹ̀fọ́ pátápátá ni orí àwọn kìnnìlá sì fọ́lé orí àwọn Fúlàní o bẹ́ẹ̀ náà ni at Ògúnlókun John wọ́n ní Bobby well done keep it up we enjoy your content ẹ ṣeun bá mi Ọlọ́run lẹ́yìn enjoy kì í ṣe mi o Ọlọ́run ni o bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi mo súnmọ́lá olúwo tèmi nìkan mọ́ mi àríyìn pati lánàá ó dùn mí bẹ́ẹ̀ ni kúlé o ṣe gan ni ẹ bá wa kígbe lé wọn lórí o àwọn ìlú kan wà ní Ondo State wọ́n ní òde ìrèlè wọ́n ní kò ní iná ó ti fẹ́ẹ̀ tó 30 ọdún my God 30 years bẹ́ẹ̀ ni wọ́n ń dìbò ní ìgbà gbogbo ojúgbàmí ti fún àwọn tí wọ́n ń ṣe gómìnà ní ìpínlẹ̀ Ondo mo ṣe sí wọn àní tá a bá padà sí pariwo lé àwọn gómìnà yẹn lórí ìlú ò lè dáa. At Amazing Grace Sunday happy start to everyone especially àyà àti ọ̀gá rẹ̀ Bobby ó jọ wípé the king needs prayer mama sójà àgbà láti Canada. Àti Rachel Melúwọlé wọ́n ní òbí ẹ̀ka alẹ́ àti gbogbo ilé aláyọ̀ wa kó ayẹyẹ òní o agbádùn ẹ̀ dáadáa a sì tún kó ọdún ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyọ̀ àmì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pariwo mi yọ yẹ yín kò ní yẹ ẹ lẹ̀. At All-Star bá mi dáadáa wọ́n ní Mr. B happy Easter enjoy the remaining 3 quarters of 2026 I wish you the same and gradually welcoming to the year 2027 the year that will definitely give birth to Yoruba nation quote me down bá mi mo trust yín. Your best friend from Florida, I trust you, Dakwes, Ọlọ́run ọba wọn. Inú mi dùn bẹ́ẹ̀ sí sọ̀hún. Kọ́mọ́ ti sọ̀rọ̀ ni, bàbá mi, in fact, ọ̀rọ̀ ẹnu wọn ju ti wòlíì lọ. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Bridget Ògúntọ̀nà ẹkú ọjọ́ mẹ́ta, wọ́n ní òbí àtàyà mi àtàtà ẹkú ọjọ́ mẹ́ta, ẹlẹ́yà ìyá Valentina àti Valentine ilé aláyọ̀ àpọ̀dún o. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Grace Olùṣòótọ́. Wọ́n ní kò dùn mí fún ọ rárá o, ó ń sọ bí àpòdà òpònú máa jẹ oyè nílùú ẹlòmíràn. Kí ló dé kò dùn mí fún ẹ ọ̀dẹ̀ ọmọ Fúlàní yẹn ló ń bá ọyọ ẹ. Mọ́ọ̀mí mo dúpẹ́ Táíwò wọ́n ní Bobby mi ọ̀wọ̀n mọ́ọ̀mí ẹ̀ gbọ̀pọ̀ lọ́wọ́ mi wọ́n ní ọ̀la ni a máa lọ sí Gálílì Jésù máa jíǹde lọ́la àwàtúnra ayò Bobby mi yóò sì dára fún yín ju bẹ́ẹ̀ sí lérò lórúkọ Jésù àmì o Jésù ti jíǹde. Bá mi fi Káyọ̀ Victor wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti ilé aláyọ̀ mo kí yín fún àjọyọ̀ ọdún àjíǹde o ẹ jọ̀ọ́ ṣé kò sí ọ̀nà tí wọ́n lè gbà láti máa lo àwọn olówó fún ipò òṣèlú kọ́mọ lo àwọn olówó náà ló wà ń bẹ́ẹ̀. Mọ́ọ̀mí Tóyìnárì wọ́n ní ibà class prefect alábòsí èmi lẹ̀ ń ké sí class prefect àbòsí
evangelist ọkà jáde sọlá mo rí yín tó ń kì í lánàá tẹ́ ẹ mú jójó wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ ẹlẹ́yà gbogbo ìdílé aláyọ̀ happy Easter ti ọdún tó ń bọ̀ aṣojú gbogbo wa tọmọtọmọ lórúkọ Jésù àmín. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu àti tayataya náà àti tọkọtọkọ. mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní ó yẹ kí ẹ̀gbọ́n yẹn kú sí ẹ̀wọ̀n ní o, ọkàn ènìyàn ó burú jáì tó dá sí ìdìsábúrò rẹ̀ lára. àtàmẹ́ẹ̀dá kìlábí bá mi ní Bobby mo kí yín o bá mi náà dá padà o kí a tó yọ kùmọ̀ àti kóńdó sí Tinubu fún ti jọ́ọ̀sì mélòó ni Buhari lọ kẹ́dùn pẹ̀lú àwọn victims nígbà ayé Buhari gan wọ́n bá kẹ́dùn throughout ìjọba rẹ̀ ni wọ́n fòun gan kẹ́dùn ni torí kì í yé wọ́n mọ̀ lọ hospital sáà lókè òkun ni ọmọ ọlọ́mọ làárọ̀ níṣẹ́ dé tòrútòrú ọmọ ọlọ́mọ gan ti gbọ́n kò jíṣẹ́ dé tòrútòrú mọ́ iṣẹ́ ọ̀sán ní ń jẹ́ bíi tàwọn Amẹ́ríkà. mọ́ọ̀mí Grace olùsòtọ́ wọn ní OB wọ́n tún ti pa àwọn ènìyàn wa ní ọjọ́ àjíǹde Kristi bẹ́ẹ̀ ni agbé lónìí wọ́n ti pa wọ́n o wọ́n ti pa àwọn èèyàn ó lágbára o wọ́n fún Sátánì bàbá wọn eléyìí kò dáa o. Báàmí Abe Ayélọ́jà ayé ni market wọ́n ní bàbá Obi this is serious o our leaders in Nigeria just wicked how much to do a clean balls around their state for these people but they are buying $1 million car. Báyìí wọ́n ṣe rí nu o. bẹ́ẹ̀ náà ni wọ́n bí mi wọ́n ní Obi why you no talk about blessing CEO pretending to have cancer to scam innocent Nigerians and laughing at them why is she not in jail? wọ́n tẹ love sí a wàhálà àti ẹ̀nìyẹn mú wọn àwòmọ́júmọ́ ni mo fi ṣe èmi tí ẹ fẹ́ gbé ọ̀rọ̀ wọn kò wọnú níùsì wa bá mi ẹ mọ́ bínú standard ọ̀rọ̀ rẹ̀ wọnú níùsì. bá mi Oríọlá Oríṣì wọ́n ní àyà South African King yẹn kò ní ìfọ̀kànbalẹ̀ tẹ́ ẹ bá ti gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ̀ ṣe ló yẹ kán bá fi kún un ní ibi tó wà yẹn ìyẹn ọmọ Ìgbò yẹn ni ó ní Paramount King lọ́hùn-ún ọ̀tún ọba kì í ṣe ọba ó nídìí àgbo ilẹ̀ tútù ló bá tán Obi sọ́ra pẹ̀lú example tó ń fún ayé mo ti kọ́rọ̀ mi jẹ lánàá Oríọlá from Dallas Texas bá mi dáadáa mo ti kọ́rọ̀ example mi jẹ. bẹ́ẹ̀ náà ni Salvation ìgbàlájọ bí wọ́n ní happy Easter Sunday tó gbogbo ọmọ agboolé aláyọ̀ tiwa tí ọ̀rẹ́ mi Bobby ń ṣe aṣojú wa Ọlọ́run ní ṣaṣojú wa bá mi wọ́n ní today Tungba mark the beginning of success to us amen at Abiayeni market Ayélọ́jà wọ́n ní Obi low ẹ̀rínú o ẹ dìde muffin name in coming to America is Hakeem mo gbẹlugi Hakeem ní àbí ẹlẹ́yà mi ẹ̀mí mi ṣe pì ẹ̀mí mi nù wọ́n ní ẹ̀sìn ẹ̀kú ìdìde òní ọkọ mi ẹ̀ wá gbé mi lọ vacation o máa mi fún mi lọ́lá wọ́n ní ẹ bá mi tọ́jú àwọn owó tí wọ́n ná fún yín lójú àgbo ẹ jẹ́ ká máa ṣe ní every month ó dáa o ẹ pè mí sórí àgbo ẹ ṣáà ní nọ́mbà mi mo fẹ́ bá yín sọ̀rọ̀ ká plan bá a ṣe máa lọ sí honeymoon bẹ́ẹ̀ láàrin ẹ̀ máa mi Mọ̀dínà Solomon wọ́n ní ẹ kú ọdún ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o àmín. bẹ́ẹ̀ náà ni bá mi kò síránu wá hàn mo rí yín tán kì í lánàá orí mi sì ń wú bí ẹni pé mi náà ń kì wọ́n ní gbogbo ilé aláyọ̀ mo kí ẹ kú ọdún o mo gbàdúrà pé ikú àti àjíǹde Jésù kò ní já sásán lórí wa mi muslim mọ̀ nìyí wow wọ́n ní àmì akúfàájì àná kò ní sú a kò ní rẹwà lásìdùmarè ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà ti sú mi o mi ò fẹ́ kọ́mẹ́ǹtì mọ́ wàhálà lójoojúmọ́ no action bá mi ẹ mọ̀ wọ̀rí àgbà orílẹ̀-èdè tuntun chacha ẹ jẹ́ bóun ni dọ́hà ẹ jẹ́ mo ti ẹ̀fẹ́ ṣeré wá dọ́hà gan ẹ jẹ́ lọ sọ́dọ̀ bá mi Okùn Ọlálà wọ́n ní Obi ẹkú ọdún ẹkú ìyèdún o gbogbo àlà ń sọdún ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àmín nínú ọdún ńláńlá ẹ̀mí gígùn àti àlàáfíà àmín o tí ó péye lọ́la àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá àmín àṣẹ Ìdùmarè wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi Olúfúnkẹ́ Fájimolú wọ́n ní Bobby US Congress sọ fún Tinubu tí kò bá ṣe kíákíá láti fi òpin sí ìpànìyàn tó ń lọ ní Nàìjíríà àwọn ń bọ̀ wá ṣe ohun tí kò lè ṣe gómìnà Adamawa ti defect sí APC. mọ́mí Stella Odele mo jẹ́rìí yín wọ́n kì í mọ́ mi lánàá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby happy Easter to everybody on this platform àṣe ìsàmọ̀dún wọn tẹ lọ́ọ̀fù tó lámúrèsí a yọ yẹ yín mo kọ́kọ́ fẹ́ bínú sí olórin yẹn wípé Stella nìkan lè dá ọkọ ẹ fi Odele sí i ká lè mọ kọ́nú àwọn ìyàwó Bobby nù ìyàwó lì mí bọ́ọ̀ mi ti láyò máa ń jí iṣẹ́ ẹgbẹ́ ọmọ ṣe kì í lánàá ó ní bọ́ọ̀nì mi àwa Yorùbá gbọ́dọ̀ di ara wa mú o ẹ má sùn wọ́n ní
ẹ máa sun ẹkú yín lọ ẹ má sùn mo lọ sọ ẹ máa sun ẹkú yín lọ àwọn Fúlàní náà ń bá wí Yorùbá ní olódòdẹ a kú ìjó Sunday ẹ kí ìyàwó wa tí ó kọrin fún wa o ṣé kí n fẹ́ wọn lé kí n fẹ́ olórin kí n fẹ́ wọn lé ẹlẹ́yà a ó ṣe pẹ́pẹ́pẹ́ mọ́ mi ò yẹmi sí Sàláù wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ìdílé aláyọ̀ akú ọdún àṣẹ ìsàmọ̀dún lágbára Ọlọ́run gbogbo yín Fúlàní Haúsá Ìgbò ẹ̀fẹ̀ kékú ni o Yorùbá nation no going back no sharia in Yorùbá land wọ́n tẹ love ṣíà. àti wá dé ọ̀dọ̀ mọ́ mi Dọlápọ̀ Ikins wọ́n ní Obi happy Easter ibà káàbọ̀ ire o peace ire kàvìtì mọ́ mi ẹ̀ sí ń bi fàájì lánàá ṣùgbọ́n wọ́n kì í mo gbọ́. wọ́n mi Grace olùsòtọ́ wọ́n ní Obi ìrántí pé ìwọ nìkan ṣoṣo Obi gbangba lọ́kọ́ gbogbo àwa òpèké tí ń ṣe awọ pàkà èmi ni o lórí ìkànnì wa yìí wọ́n ní èmi ni wọ́n lò wọ́n pẹ́ títí ẹ̀wọ̀n lò wọ́n pẹ́ títí láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ̀yin náà lò wọ́n pẹ́ títí ṣùgbọ́n kò kí àwa ìyá àwa òbínú mọ́ mi wọ́n kí yín o ẹ lọ tún gbọ́ ìfá àbó tún sẹ́ndì ó kọ yín sí wọn tán lẹ́wà ṣọ́ọ̀ṣì wọn lẹ́ sọ fún wọn pé chọ́ọ̀chì lẹ́wà wọ́n tún rí kọ́mẹ́ǹtì yẹn wọ́n tún fi kọrin àwọn kì í bẹ́ẹ̀ náà ni ẹ̀ńtàn kìló ni ẹ̀mọ́ wọ̀rí à ń gbé wọn padà bọ̀ wọ́n ní the best governor that can be president is Alex Oti of Abia. He saw how worse the student hostel was and he built new one with all amenities, lights and water. Olúfúnkẹ́ Fájùmọ́lú. bẹ́ẹ̀ náà ni ẹ̀mí ọ̀gá mọ́ mi Grace olùsòtọ́ wọ́n ní kí yín wọ́n ní ẹ bá mi kí olórí mi o àwọn ọmọ mi sọ fún wọn pé wọ́n kú ewu ọdún àjíǹde Kristi mo kí ìwọ ọkọ wa o á ṣe ọ̀pọ̀ rẹ̀ nínú ire ayọ̀ tó pọ̀ yanturu nínú adùn tí kò níye àṣẹ Ìdùmarè àṣẹ wàá mọ́ mi I love you so much. Mami Eunice Falaye wọ́n ní Easter celebration still continue happy Easter gbogbo ilé kí oníkúlùkù mú eyín wọn lọ sí Galilee eyín wọn lọ sí Galilee láti pàdé Jésù àṣìṣàmọ̀dún o in Jesus mighty name amen wọ́n tẹ love sí àti nǹkan panu láti Canada. ó dá ọwọ́ ẹ káàbọ̀ padà ó yá kò tí ń retí yẹn wá nǹkan jókòó lé ẹ fìdílé nǹkan ọ̀sẹ̀ tuntun rèé àwárí ibi iṣẹ́ o mo mọ̀ pọ́lídé wà Nàìjíríà bọ́ bá dilẹ̀ bó bá dénú yẹn bá wa pín ṣùgbọ́n ẹ kọ́kọ́ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà tẹ́ mọ̀ fi tì sọ̀hún ẹ wá nǹkan olómi tútù tàbí lẹ́rìn dòdò náà sí bó sì ṣe olówó ń fa dòrò lifting tea ẹ gé lemon sí kẹ́ foyin díẹ̀ sí kẹ́ rò pọ̀ dáadáa kẹ́ kó mix dáadáa kẹ́ wá mọ̀ fi tẹ̀ gbogbo tí ọwọ́ yín bá tẹ̀ tí ẹ fi ń sọ̀rọ̀ àjìjà kémi wá mọ̀ gbé yín débẹ̀ nú àwọn ibi tá a ti mẹ́nubà nú ìròyìn tó ní alákọ̀ọ́kọ́ bọ́ ọba dilẹ̀ báyìí bá wà bá dénú yẹn bá wà pé ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ mọ̀ bá fi ránṣẹ́ sí àyà kó lè rí nǹkan lò lọ́la alákọ̀ọ́kọ́ ibi tá a ti bẹ̀rẹ̀ rèé ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lọ́dọ̀ àjọ Amnesty níbi tán ti tẹnu àbùkù lu ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ ní Benue tán ti sọ wípé lọ́jọ́ Easter wọ́n tún pa àwọn èèyàn mo wá ń bi wọ́n wípé ibo lélẹ́yìí tún ti ṣẹlẹ̀ sí Plateau tún ni wọ́n ní kì í ṣe Plateau wọ́n ní Benue ni ẹ bá ń tẹ ohun arákùnrin àti fọ́nrán rẹ̀ sí ẹ jẹ́ ó gbé wa débẹ̀ ń tààràtààrà. It's quite sad that we still haven't been able to figure out this situation. In the early hours of today being one of the most exciting days in the Christian calendar, unfortunately it's another day of tears in Benue State. Last week we were mourning on the Plateau, and Benue State closes the show today. And it's really quite sad that we've come to a point where these things are now so regular that we've almost lost empathy. It's like a pattern, right? It's becoming a pattern. I mean, the way the terrorists, they strike and the rest, they've surrounded Benue State and a couple of other states, right? Yes, and that's not, it's no longer news to anybody that we have a very serious security threat on our hands. The people who were killed today are not faceless people, they're not statistics. They are people with names, they have families, they have aspirations. But it's quite sad that we've allowed them to also come into the sample population of Nigerians that are killed as it stands now on a weekly basis, simply because they're Nigerians and they're trying to survive. Like you said quite clearly, these people have surrounded Benue State and indeed other parts of the country. And we have a very serious situation on our hands that we need to deal with as urgently as possible. Otherwise, we're going to have a serious social, economic and civil problem on our hands in just a couple of years. We don't want responses. We should be where we are willing and able to crush this thing once and for all. We shouldn't have to wait until there's loss of lives or there's a report of some sort, and then, you know, the good news is that, okay, there was an early response and then only few lives were lost. Every life should be important in this country. Like I said, these people that we lost today in Benue State are not faceless. They're people with names, they have families, they had aspirations, but their lives have just been cut short. So the approach should not be waiting to respond. It should be proactive. You know, our law enforcement and security architecture in the country, unfortunately, if you ask me, over time has been mutated more towards protecting power than protecting the people.
Like I said, we have a very serious national issue on our hands. It's not just localized to Benue, to Kaduna, or any of these states. It's a national issue, and it's set to spread across the rest of the country. What happened in Kaduna and Benue today was predicted a week ago. From the Jos situation. It was predicted that Benue was next, and we know for certain that this is not the end. We don't know what's going to happen tomorrow, what's going to happen next week. So we cannot continue to live in that space of uncertainty. The community that was attacked today is actually in Gwe local government, exactly, the Balom community. And again, like I said, we already know what the problem is. We know their motives, and we also know their modus operandi. What is lacking is the proper and appropriate response. And until we're ready to confront this thing for what it is, then there's a lot of trouble brewing, much more than we can imagine at this point. Kódà káàbọ̀ padà ibẹ̀ náà látún ti wá ń gbọ́ tán sọ wípé wọ́n sọ̀rọ̀ bí agbọ́n náà ní Kaduna ṣùgbọ́n wọ́n ní àwọn ọmọ ológun àtàwọn ọlọ́pàá wọ́n ní wọ́n gbéná kojú wọn ní Bakere wọ́n ní wọ́n gbéná kojú wọn ní Kaduna wọ́n ṣe ń yìnbọn náà yìnbọn padà wọ́n ní wọ́n wá rí àwọn 31 wọ́n ní wọ́n rí wọn gbà padà torí wọ́n ti jí àwọn èèyàn lọ. Wọ́n láwọn tán jí lọ gan wọ́n jù bá náà lọ ṣùgbọ́n wọ́n láwọn tán jí lọ gan jù bá lọ ṣùgbọ́n wọ́n ní 31 náà rí gbà nù wọ́n ní wọ́n tún wá rí bọ́dí àwọn 5 míì tó ti kú bóyá bí tán ti yìnbọn lóra wọn ló ti kú o bóyá ó ní bó ló ti ṣẹlẹ̀. Wọ́n ní ṣọ́ọ̀ṣì tí àwọn agbébọn wọ̀ àwọn agbésùnmọ̀mí tán yàbò lọ́jọ́ Easter gangan níbi tán ti ń ṣe sìn lánàá wọ́n yàbò ṣọ́ọ̀ṣì wọ́n sì kúrò làwọn ọlọ́pàá náà bá dẹ́bùrú wọn wípé irọ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́lẹ̀ tá a máa ń wò yín àìfẹ́ yìnbọn àìfẹ́ challenge yín torí àwọn èrò tẹ́ ti kó ẹ máa fi wọ́n bojú ṣùgbọ́n lọ́tẹ̀ yìí á dànà ya yín gbogbo ẹ̀yin èrò náà everybody forí ẹ̀ pamọ́ ṣùgbọ́n àwa mọ̀ bóyá àwọn agbébọn ìlú pààyàn 5 yìí wọ́n ṣàná recover bọ́dì 5 àwọn alààyè tó jẹ́ 31 Nàìjíríà back to back. Ẹ mọ́ gbàgbé Zamfara wọ́n pa over 60 something náà panu wọn lánàá o pa over 60 nù wọn ó sọ́ọ̀jù ìròyìn yẹn sọ́ọ̀jù ṣùgbọ́n bá ti rí fọ́nrán rẹ̀ àmì ìmọ̀dí táwọn ológun yìí sí fẹ́ fi fọ́nrán síta bẹ́ẹ̀ náà ni ọmọ ológun tó sọ̀rọ̀ lánàá àti ìgbọ́n kankan láti ẹnu iléeṣẹ́ ológun ẹjẹ́ sáré fele náà kún ìyẹn tó sọ wípé àwọn làwọn san owó oṣù owó aṣọ owó ayẹta gbogbo ẹ̀ owó ọ̀tá náà ń lò nù gbọ̀ngàn àwọn làwọn ń san kọ́mọ́jì ò rí bẹ́ẹ̀ o kan jáde kan wá improve ẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni tàwọn ọlọ́pàá àwọn ọlọ́pàá méjì kan tá a fi hàn yín bẹ́ẹ̀ náà ni tàwọn ọlọ́pàá tán sọ̀rọ̀ bí agbọ́n tán harass àwọn méjì kan lánàá tá a fi hàn yín wọ́n náà ti pè wọ́n s'Àbújá mo ní àwọn kẹ́ ẹ mọ̀mọ́ fìyà jẹ wọ́n yìí náà ni wọ́n bá ti mú jẹ wọ́n ti ṣe tán ti mú jẹ ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ àyà níta ló jáde níbi tá a ti gbọ́ tán sọ wípé orílẹ̀-èdè Italy pé wọ́n ti deport arákùnrin kan àáfàá ni àgbàlagbà ni tó sọ wípé àwọn ọkùnrin lè fẹ́ ọmọ ọdún 9 mo ní bó náà ti rí gbogbo ilé ìwọ̀ lọ. Police in Brescia wọ́n ní kò jìnnà sí wá ń bí o Northern Italy expelled Imam Ali Kashif from Italian territory. Àwọn gbọ́dọ̀ gbóòórùn rẹ̀ mọ̀. The measure was taken after the religious leader declared on a television program that marriage with children as young as 9 years old was acceptable. Mbo ní territory wa. The decision was determined by Commissioner Paulo Sartori. The police service escorted Kashif to the Malpensa airport. Ní Milan. The man boarded a direct flight to Islamabad, Pakistan. Ṣé ẹ rí àwọn Pakistan yẹn? Àwọn náà tún burú o. Àwọn Pakistan. Àwọn yẹn tiẹ̀ tún burú. London tí mo lọ lọ́jọ́ sí. Ẹni tó gbé mi tó jẹ́ Uber, Pakistani. Bẹ́ẹ̀ ó ti pẹ́ níta lò kó tó lọ sí London. Mo wá sọ fún mo ní kí ló dé tó fi kó ń tà lò. Ní bó ṣe láìkì tà lò tó ní wọn fáwọn láàyè ẹ̀sìn àwọn báwọn ṣe fẹ́ ṣe mo ló dáa bó ṣe kú ó dáa bó ṣe kú ẹ wà sílùú onílùú bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn yẹn wọ́n báyìí láàyè kẹ́ jó ń jẹ yín o wọ́n báyìí láàyè kẹ́ múra bẹ́ẹ̀ ṣe múra o ẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ o wọ́n fi nǹkan kan ṣe yín o ṣùgbọ́n yìí wá fẹ́ fi ti yín culture yín àṣà yín ẹ fẹ́ fi bà culture tí wọ́n jẹ́ ẹ fẹ́ ó wà nú òfin ẹ rí mo ṣe máa ń sọ wípé arábìnrin kan la gbé wá lánàá tí ń sọ̀rọ̀ wípé ọmọ Nàìjíríà ni obìnrin tó ní òun ò tí ẹ̀ rí èèyàn pé ń tó ń bá ń kọjá lọ bó ń ṣe fáìn tó gbàwó lòun tó fẹ́ rọ́kọ wọ́n ìpé èèyàn bíi àkóbá ni
àmọ́ ń yà fóbìnrin ni pàápàá jùlọ ọmọ kékeré obìnrin lẹ́sìn ògbèjì ọmọ ìyá ni. Mo lọ park lọ́jọ́ kan, mo tiẹ̀ lọ ṣe fàájì ni mo kàn jókòó mo lọ gbatẹ́gùn ni mo bá rí tí ìyá kan mọ́mọ́ ẹ̀wà Arab náà ni lọ́mọ ẹ̀ wá ń bá mi ṣeré ló ń ṣe, mo yà kọyìn síbẹ̀ mo yà kó mbẹ́ lọ́mọ mi kan wá sọ fún mi pé mo lè ń bọ́ àdán fílẹ̀ ọgbọ̀n ṣeré kíní o náà mọ̀mọ́ yẹn gbogbo ọ̀nà tán fi kó bá yàn tán fi gbowó ní máa wá jáde síta wá nìkan máa fẹ́ ọmọ ọdún 9 wọ́n kó bá ọ ní 11 nù wọn irú àwọn tán tí wọ́n ti rí wípé àwọn ilé risk ni wọ́n threat ni wọ́n wà lẹ́wọ̀n báyìí. Àwọn mùsùlùmí wá ń pariwo kiri ń bọ̀ ẹ padà sí tẹ́tí ń bọ̀. The investigation began after a report was broadcast on the program out of the call form. The broadcaster rated for a reporter used a hidden camera and pretended to be a student, instead interested in Islamic religion. In the recording, the journalist inquired about the age at which a young man would be considered an adult according to the Quran. The man responded that adulthood is linked to a menstrual cycle. So, menstrual cycle. Ali Kashif stated that a 9-year-old ó sì lẹ́sùn kan táwọn náà fi kan Muhammadu sallallahu alaihi wasallam tí mi ìfẹ́ kan sọ lórí ìkànnì táwọn ní ọmọ ọdún mélòó kan ní Muhammadu fẹ́ mo ní irọ́ ẹmọ́jà sọ lórí ìkànnì ṣùgbọ́n pẹ̀lú ìhùwàsí ta nínú wa tó lè tó bí ọmọ tó lè fi ọmọ rẹ̀ lẹ̀ yàtọ̀ sí wípé ọmọ yẹn kéré jọjọ ọgbọ́n orí ẹ̀ só gbé ń tẹ́ fẹ́ lọ fi ṣe lọ́mọ tí ọmọ tó yẹ kó sí nígbà tá a jọ ọmọ ọdún 9 bóyá kí ni àti ìgbọ̀n lọ́mọ ọdún 9 sọgbọ́n orí ẹ̀ lè gbé ọgbọ́n orí tí ò tí gbéwè tán tí ò tí pass tán school ní ó lè pass marriage yóò àwọn báwọn ẹgbẹ́ ìyá rẹ̀ ẹgbẹ́ bàbá rẹ̀ ṣe kíni àwọn nǹkan kan tàbùkù tí ò tí ẹ̀ ní ìdí kẹ́ẹ̀ka bí kankan sóòrùn àwọn nǹkan báyìí ló wà ní Quran ọmọ ọdún 9 mélòó nù wá ń bí táì ṣe tá jẹ́ mùsùlùmí tá lè fọmọ wálẹ̀ lọ́mọ ọdún 9 àfáà Ismaila nìkan wọ́n gba èsì sódì wọ́n ní Kashi vocationally played in 2 Islamic centers from Brescia. Italian authority considered the claim serious and indicative of a social danger. Wípé the religious leader's stance resulted in the rejection of his residency permit application pé wọ́n ní kò lè apply fún pẹ̀mẹ́sò làwọn pè bí resident permit kò lè apply fún wọn kò tiẹ̀ tí ìdọ̀mọ́ ń lù gan o. The deportation process was initiated immediately after the technical evaluation of his statement. Kò tiẹ̀ wọ́n dúpẹ́ tán gbé lọ sẹ́wọ̀n wọ́n ní jìnnìjìnnì wá ń bo àwọn yòókù wípé wọ́n ń ṣe kìíní kan sáwọn ó dáa ẹ wá máa ṣe òsì nílùú ẹ fìlú yín lẹ̀ ẹ wá ń sòsì nílùú ẹ wá tún fẹ́ gbé àṣà tí yìí ṣe yín bí ìgbà tẹ́ fẹ́ wá mọ́ practice àríà ni ó wà ní Quran ṣé owó èèyàn ní kíní àti pé ìlú tẹ́ wà yìí só jẹ́ ìlú Quran tó jẹ́ pé bíbélì tàn sìn gan wọn àti ìkàtàn ṣùgbọ́n wọn ní gbà kẹ́ bàṣà wọn jẹ́ gbogbo yánmọ̀yánmọ́ tó ń ṣe káàkiri àwọn US àwọn kíní yẹn gangan tó yẹ pé ọkùnrin sọ́kùnrin obìnrin sóbìnrin ẹ lè rọ́mọ̀tà ló ti ń ṣerú ẹ̀ bí tẹ́ ẹ bá ra wọn ti ń ṣe àwọn Brazilians ló pọ̀ jù bẹ́ẹ̀ Argentina kankan wọ́n sì bí wọ́n dáadé bẹ́ẹ̀ pé bóyá once in a blue moon lẹ́mọ̀ rí ọkùnrin tó wọ́n ṣe báyìí once in a blue moon pé wọ́n wá ń ṣe rádaràda wọ́n dì mọ́ra wọ́n ń ṣe yẹn wọ́n máa bá wọn wí níta ni wọ́n ìwò wọn ràn wọ́n ìgbójú ẹwà díẹ̀ wá ọmọ ọdún 9 bí ìgbà tí èèyàn gbé ìgbàdo tí ó ti gbó tó wá ń rè ká tó ń rè jẹ tó ń rè harvest wọn ìka ìgbàdo tó ń rè ibẹ̀ ìwọ ló mọ̀ àyà ajá tẹ̀wájú jáde. ó rẹ̀ jẹ́ wá sáré dé Plateau ẹjẹ́ yàn Plateau padà wọ́n ní lára àwọn kọlọ̀rọ̀ sí tó tún padà lọ lẹ́yìn bàtà rẹ̀ kó ń bẹ̀ tán wọ́n ní wọ́n ti mú méjì nù wọn alive mú ní àfẹ́mọ́ gbọ́rọ̀ alive yẹn lára àwọn mọ́ láwọn agbésùnmọ̀mí àfẹ́mọ́ gbọ́ kí náà mú wọn alive fún midnight attack wọ́n ní òru ọ̀gànjọ́ náà rè ṣiṣẹ́ yẹn o ní Ipang wọ́n ní àwọn méjì ló tún kú wọ́n ní
One Fulani from Fast community arrested alive among the perpetrators. Fulani armed terrorists invaded Pomol village in Ipang district of Bakin-Ladi local government in the Plateau area around midnight, marking the second attack on the Ipang community within 1 week. Ẹlẹ́ẹ̀kejì ní Ipang community. Ẹ sì mọ̀ pé àwọn aráàlú gan ìṣòro náà ń ṣe ní ìsìn. Àwọn gan òṣùmọ̀ wọn ní ibi tí wọ́n ti ń sọ ìlú kiri náà ti pa àwọn méjì nù wọn. Mo ló léwu, kò sí nǹkan ìjà lọ́wọ́ àwọn youth yìí. Ó léwu. Wọ́n pa méjì nù wọn ṣùgbọ́n wọ́n náà mú kan nínú àwọn wèrè yìí o. During the incident, one of the attackers identified as Sulaiman, a Fulani man from Fast community, one of those in Riyom local government area, was apprehended alive at about 1 a.m. Loru. He was arrested around the redemption camp area between Ipang and Kasa with ẹ̀jẹ̀. Wọ́n rí ẹ̀jẹ̀ lára rẹ̀. So alápàtà ni wọ́n ní ẹran wo ló ń pa lóru. The suspect is currently in the custody of the security operatives at Sector 4 in Bakin-Ladi. The Berom Youth Molders Association (BYM), under the leadership of its national president, Barrister Daylor Solomon Nwatiri, called on security agencies to carry out a thorough and transparent investigation into the attack and ensure that the suspect is brought to justice without delay. Pé tán bá sì lè gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ gbogbo àwọn tó jọ ṣiṣẹ́ yẹn nìkan mọ̀ pé àwọn ń wò wọ́n báyìí àwọn ò ní gbà kan dẹjọ́ ro. Ẹ ń bá fẹ́ dọ̀wọ́ rú lọ́wọ́ yìí pé olódòdó yóò bá wọn gbọ́ sí Ọlọ́run ó ṣàánú yín o. Ẹ̀yin lẹ mú wọn ẹ sì tí rí tán ti pa lára yín. Wọ́n lọ handover rẹ̀ fún lọ́mọ ṣàánú wa o. Iṣẹ́ bí wọn nítorí wọ́n ní kán ṣe wọ́n bí ẹbí ṣe sojú. Èèyàn mélòó ló lè pẹ́ di yẹ? Òyìí èèyàn mélòó ló lè pẹ́ di wọ́n mú lé àwọn tó lè dá wọn lójú náà. Ìgbà mi ti bá rọrùn yẹn títí báyìí mo máa fi rọra mi. Ṣé mi ò lè pẹ́ di ẹ o. Ọlọ́run ṣàánú wa o. Ó dá ká tó tẹ̀síwájú kó tó di pé wọ́n gbàgbé ẹ jẹ́ n sáré fi fọ́nrán àwọn òkú 5 nínú àwọn 31 àwọn 36 gbogbo wọn ní Kaduna tí mo sọ wípé àwọn ọlọ́pàá wọ́n dojúkọ àwọn báńdíìtì tí wọ́n sì gba àwọn 31 mọ́kànlélọ́gbọ̀n ṣùgbọ́n 5 tán sọ wípé wọ́n retrieve body wọn. Àwọn 5 náà lè rí ńlẹ̀lẹ̀ tán lè dànsí lẹ́lẹ̀. Nan sun shigo suka kashe mutum 5 sun kuma tafi da mutane da mata da maza da yara wanda har yanzu ba rigan gane adadi waɗanda an tafi da su ba. Wannan abun ya faru ne yau. Mun kai kuka ga jami'an tsaro waɗanda suke kusa da wurin kafin su zo wurin akwai nisa kafin su zo warancan kuma ba su daidai ba sun tafi. Saboda haka sun yi kokari iyakashin kokarin su. Muna kira ga gwamnati a taimaka mana wannan abin da ya faru ba mu ji daɗi ba kuma an jawo mana asara. Gwamnatin Kaduna shi gwamnan namu Senator Obasani muna roke ka duba mana yankinmu Kaciya local government a one ward Ariko district. Har yanzu waɗannan mutane ba su bar mun huta ba. A ƙarshe ma sun ba da sako cewa za su sake su dawo. Saboda haka muna neman taimako daga wurin gwamnati. Jama'a ku taya ni sharing wannan bidiyo ya kai ko ina a duk fadin ƙasar nan. Muna neman taimakon ku. Allah ya taimake mu. Ṣùgbọ́n ọlọ́mọdé àárí kò ṣe dáadáa ni. Wọn ò ní sọ jùlọ àná ẹja kò ń bẹ já dọ́dọ̀ Mr. Atiku níbi tá a ti ń gbọ́ tán ni òun náà kó rọ̀gùnrọ̀gùn lẹ̀ o. Wọ́n lòun náà rí ìrọ́bí o. Wọ́n lòun náà rí ìlọ́bì ní USA. Ṣé ìsára àwọn tó ń bọ̀ àrí olódòdó rí lọ́jọ́ sí wípé ó rí ìlọ́bì làwọn èèyàn bá pariwo lé lórí pé kò tán bí ò tán wà. Atiku hires US lobbying firm for 1.2 million to boost image. Nídìí èyí mo kó ọ̀rọ̀ mi jẹ lánàá tí mo sọ wípé àwọn ẹgbẹ́ ADC náà lọ háyà rẹ̀. Àyà nínú ẹgbẹ́ ADC ló náà wà ṣùgbọ́n ló kówó lẹ̀. Ẹja àforúkọ Atiku sí káfí exchange. Ex-vice káwá mọ̀dí tó ṣe fẹ́ lọ lobby. Ex-vice President Atiku Abubakar has hired a Washington-based lobbying firm, Von Batten Montague, New York, LC, to strengthen his reputational standing in the United States. Ṣé mo pé kó lè wọ US? Ẹ ti gbàgbé wọ́n ní ìdí tó ṣe lọ nìyẹn. Details of the deal are contained in document filed with the US Department of Justice, which shows that the agreement was signed on March 9
2026 by the firm's managing partner, Carivon Batten, and Nigerian politician Fabi Oladimeji on behalf of the former vice president. According to the filing cited on DOG's website on Sunday, the contract is aimed at shaping perception of Atiku within U.S. policy. Orúkọ rẹ̀ ti bàjẹ́ ní USA within US policy circles and countering narratives linked to the Nigerian government. One of the objectives of the engagement is to counterbalance the Nigerian government's lobbying narratives in the United States while also working to advance understanding of Atiku's leadership posture and policy vision among policymakers. Ṣé nínú lobby tí ìjọba olódòdẹ́rì ṣe, ṣé wọ́n kó bá Atiku ń bẹ ni? Under the arrangement, the firm is expected to facilitate meetings between the former vice president and U.S. government officials, including members of Congress, as well as provide advisory services on policy positioning and engagement strategy. These activities include lobbying and government affairs engagement with members of Congress, congressional staff, and executive lobby. Only $1.2 million odidi èèyàn kan EFCC rẹ̀ ìgbà Àtìkù ó ní business tí ń ṣe. The agreement is valued at $1.2 million for a 12-month period payable in 6 installments. Iṣẹ́ kan ní okòólẹ̀ o, wọ́n ló lè san lẹ́ẹ̀mẹ́fà. The development comes as Atiku is widely seen as potential contender in 2027 presidential election and amid ongoing uncertainty within the African Democratic Congress, which he and other opposition figures. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá dádé dúró báyìí, wọ́n ní ara ṣẹ́ tí àwọn ẹlẹ́wọ̀n máa bá ṣe ni wípé àwọn máa engage US government. Tó bá ṣe é ṣe gan àwọn engage Mr. Trump. Àti wípé fẹ́ tójú bọ ọ̀rọ̀ ADC, INEC, the recognition of the leadership of ADC. Wọ́n máa lobby the White House. Ẹ̀yẹ mọ́ mi Fájúmọ́lú ṣé ẹ ti gbọ́ báyìí ká mọ̀ bóyá Trump ó rojú ráàyè tó bá ti gbọ́ pé owó kan. It is said Trump kò ní gbowó mo sí ẹni o. It is said the action has effectively frozen Nigeria's main opposition political party at a critical moment as it prepares to compete in the upcoming Nigeria presidential election, raising serious concern about the opposition's ability to recognize ayániwèrè náà fi wo wèrè wípé ńgbà tí n tó mú odidi federal government rè mọ́ lobby àwọn náà lè lobby mo ní àyájẹ́ká náà rè lobby o. Àbí gbogbo èèyàn ní rè lobby l'Amẹ́ríkà báyìí o. Ẹjá tẹ̀wájú o, àròjọ mùsùlùkù ẹjá wáyà ní Burkina Faso níbi tí Traoré ti ń sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ wípé wọ́n retí wípé àwọn ń padà lọ sí inú ìjọba alágbádá wípé ibi táwọn bá ti ṣe ó dàárọ̀ pé èèyàn tún ṣe ẹ̀ka alẹ́ńbẹ̀ mọ́ o. Ìjọba warawa máa ń pààyàn ni àwọn èèyàn wá sì gbọdọ̀ gbàgbé rẹ̀ láì fọ̀tápè. Traoré ló sọ bẹ́ẹ̀. Ààrẹ ológun orílẹ̀-èdè Burkina Faso ọ̀gágun Ibrahim Traoré ló sọ bẹ́ẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan. Mo ní agbára ti dùn mọ́ náà lẹ́nu. Ibrahim Traoré tó gba ọ̀pá àṣẹ orílẹ̀-èdè náà lọ́dún 3 sẹ́yìn nínú ìdìtẹ̀gbàjọba tó sọ wípé ọ̀pọ̀ àwọn ọmọ ilẹ̀ Áfíríkà ni kò fẹ́ràn ìjọba àwarawa àti pé orílẹ̀-èdè àwọn ní ọ̀nà tí wọn yóò fi máa ṣèjọba ara wọn láì lo ètò òṣèlú. Àwọn kan ní kò dáa tó, àwọn kan ló dáa wípé democracy pé kò sí nǹkan kan bẹ̀ bóyìnbó ló fi ń tu àjẹ́. Ṣáájú ní Traoré ti kọ́kọ́ ṣèlérí láti dá ìjọba padà fún àwọn olóṣèlú nínú oṣù keje ọdún 2024 àmọ́ nígbà tí ó kù oṣù méjì kí gbèdéke tó dá pé wọ́n ní ó kéde pé àwọn ológun ni yóò sì máa tukọ̀ ilẹ̀ náà lọ fún ọdún 5 míì. Nínú oṣù kìíní ọdún 2026 ìjọba ológun náà gbẹ́sẹ̀ lé gbogbo ohun tó jọmọ́ òṣèlú ń bẹ̀ o. Wọ́n ní ìgbésẹ̀ náà jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà láti tún orílẹ̀-èdè náà ṣe. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún ni Traoré ti sọ pé àwọn èèyàn wá láti gbàgbé nípa ìjọba àwarawa ṣùgbọ́n wọ́n ní inú ń bí àwọn ààrẹ orílẹ̀-èdè Áfíríkà míì pàápàá jùlọ. Mo mọ̀ pé inú olódòdó lè dùn sí ọ̀rọ̀ tó sọ yẹn. Ẹ sì mọ̀ pé wọ́n ti kúrò nínú gbogbo ibi tí wọ́n ti jọ jẹ́ ẹgbẹ́, wọ́n ti kúrò nínú ECOWAS, so wọ́n ti ẹ̀ láṣẹ láti pa fún wọn. Yóò lẹ́yìn o ìjọba ológun àwọn náà ní lọ́wọ́ wọn dí ẹ̀rú o. Ṣé ti ẹ̀rí ti Nàìjíríà ibi tí Nàìjíríà bàjẹ́ dé lónìí ológun wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ gan. Sí Tàbáchà ní ká sọ àbí ti Babangida àbí ti Buhari tá a fi kọrin wọlé
ẹjá tẹ̀ wájú ìkan ògbé kan owóṣọ ogun owóṣọ alágbádá ìwà rẹ̀ ààrẹ tó so ètò ológun tó tún ṣe tálágbádá mi kí náà fi sàn jà wọ́n tí kú ti pa ìwọ ló fọ̀nà wálé ní orísàmọ́ bọ́ sí mi lẹ́nu kí ni bàbá fi sàn. ìjà kò ń bẹ ẹjá wá lọ sí orí update ti Iran ẹ jẹ́ fún irọ́ ká tó lọ sórí update ti Iran ti Iran ẹ jẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn onímọ̀ sáyẹ́nsì níbi tó ti ń sọ fún wa pé àwọn ní ẹ̀rí àwọn ti rí ẹ̀rí bí Jésù ṣe kú o mo ní bó ṣe jíǹde ńkọ́ àwa tí kò ní di bó ṣe kú bó ṣe jíǹde ó ti jíǹde wọ́n ní ohun tí àwọn onímọ̀ sáyẹ́nsì sọ pé ó pa Jésù rèé o dókítà Zugibe nínú àlàyé rẹ̀ sọ pé ohun tí àkọsílẹ̀ sọ ni wípé apá ibi tí Jésù gbé lára àgbélébù náà wúwo ní ìwọ̀n 22 kilogram láìṣe weight ìkàlà àwọn tó kan igi ẹ wò tá a bá mọ àwọn kìíní ní mọ irú ìyà tí Jésù jẹ fún wa o ní mo 22 ló ń wọ́ 22 kilogram kì í mọ̀ ṣe kékeré àwọn igun yòókù rẹ̀ sì jẹ́ 80 kg sí 90 kg ìkàlà àwọn tó kan kìíní ìkàlà àwọn fi àjẹ́ mi ò sì rò báyìí rí wọ́n ní kò rọrùn láti gbé fún ìgbà pípẹ́ ohun tí wọ́n gbàgbọ́ ni pé Jésù gbé àgbélébù náà rìn dé kìlómítà 8 àwọn eléyìí wọ́n ṣe iṣẹ́ ìwádìí o 8 kìlómítà nípa bí Jésù ṣe kú dókítà Zugibe sọ pé àwọn olùwádìí gbà pé wọ́n kan ìṣó tí ìwọ̀n rẹ̀ jẹ́ 12.5 mọ́ àtẹ́lẹwọ́ rẹ̀ bí Jésù ṣe wà lórí sáyẹ́ǹsì ni o ẹ̀rẹ̀ gúgú rẹ̀ o ó sì fìdí ẹ̀ múlẹ̀ wọ́n ní bí Jésù ṣe wà lórí àgbélébù wọ́n tún kan ìṣó mọ́ ẹsẹ̀ rẹ̀ ìṣó náà ni ó bà àwọn iṣan pàtàkì jẹ́ tó sì mú ìnira aláìlẹ́gbẹ́ bá Jésù tó fi da ẹ̀jẹ̀ lára báwo ni yóò ṣe pẹ́ tó kí ẹni tó ń jẹ irú ìrora yìí tó kú níṣe ni wọ́n máa ń kú pẹ̀lú gìrì ara mi gan ṣẹ́ gìrì tí yóò gbé wọn ṣọ́ọ̀kì náà máa bá kú at the end of the day èyí máa ń jẹ́ kí iṣan ara daṣẹ́ sílẹ̀ ẹni náà yóò sì kú látàrí àìrí atẹ́gùn mọ́ sínú wọ́n fi ń ṣàlàyé rẹ̀ gan ń bà mí lẹ́rù Chevitares ló ṣàlàyé bẹ́ẹ̀ o nípasẹ̀ ìwádìí rẹ̀ Jókìbè jábọ̀ pé nǹkan mẹ́ta ni ìgbàgbọ́ wà ní ìlànà sáyẹ́ǹsì pé ó pa Jésù àwọn nǹkan náà ni àìrí èémí mí sínú mọ́ látara ìnira asphyxiation ẹ̀yin eléèbò ẹ̀yin onímọ̀ sáyẹ́ǹsì ẹ̀yin onídókítà kìnìdà asphyxiation ìdáṣẹ́sílẹ̀ ọkàn ẹ̀yin àtàtà àti àìlè kọjá ẹ̀jẹ̀ mọ́ sínú ara mọ́ hemorrhagic shock wọ́n ní lẹ́yìn ìwádìí rẹ̀ ó gbà pé Jésù kú nítorí ọkàn rẹ̀ tó daṣẹ́ sílẹ̀ nítorí ẹ̀jẹ̀ rẹ̀ tó ṣí sílẹ̀ sí tàbí àtúntò bá sí páìpù èèyàn lẹ̀ ládùúrú sòtán kàn mọ́ yẹn ó ṣeéṣe kí àsìkò tí Jésù fi jìyà náà tó wákàtí díẹ̀ ó tún wọ wákàtí Ọlọ́run Jésù dáríjì mi ó lè máa tó wákàtí 2 o ó sì ṣeéṣe kó jẹ́ nítorí ẹ̀jẹ̀ tó ti pàdánù kí wọ́n tó kàn mọ́ igi pé yẹn náà wà ń bẹ ṣé ẹ ti gbọ́ o ẹ̀yin ẹlẹ́sìn tẹ̀yin tẹ́ ẹ gba Jésù bọ̀ àwọn tó sì gbàgbọ́ tán gbà kó ti kú wọn gbà kán kàn má gbélébù òun ní sáyẹ́ǹsì ló sọ̀rọ̀ yìí o tún gbọ́ òun ní sáyẹ́ǹsì bọ̀ ó dáa àkọọ́lẹ̀ àwa náà fi sínú archive ní la ṣe gbé nínú ìròyìn Jésù Olúwa wa àmì ẹ jẹ́ wá lọ tààràtààrà ká fún yín lọ́pdéètì lórí ogun ti Iran níbi tí alágídí ti pàdé alágbára sí lóun fẹ́ dáràn Amẹ́ríkà lóun ò rán wọ́n adóló tẹ́ wá lọ ń jù sí ibi tí wọ́n kó nuclear kìíní sí yóò dá nǹkan lẹ̀ kì í ṣe Iran nìkan ni ó fi mú kó gbogbo àwọn Gulf country tó wà lágbègbè tí kìíní ìbá fi lè fọ́n ká ẹbẹ́ ti rí àwọn Russia ló bá wọn dálẹ̀ bó ti jẹ́ pé wọ́n ní Germany ló bẹ̀rẹ̀ rẹ̀ ìyẹn nuclear plant wọn Germany ló bẹ̀rẹ̀ rẹ̀ ṣùgbọ́n wọ́n ní Russia ló parí ẹ̀ àwọn ọmọ iléeṣẹ́ Russia náà àwọn ọmọ orílẹ̀-èdè Russia sì ń ṣiṣẹ́ ń bẹ̀ gbogbo wọn náà ti evacuate látàrí gáàsì burúkú wọ́n ní òun wá mú ìjọba Iran pariwo wípé
ẹnìkan dáwọ́ ogun dúró ẹ wo ní Amẹ́ríkà ń ṣe fáwọn ẹ̀yin náà gbọ́ ẹ̀yin náà farabalẹ̀ bẹ́ẹ̀ náà la gbọ́ wọn ni wọ́n negotiate wọ́n wá ń bì kan nínú àwọn oníròyìn tó súnmọ́ Washington léèrè pé tá lẹ̀ ń bá negotiate gan-an iyì Kamala tó gbapò bàbá rẹ̀ wọ́n ló wà ní dùbúlẹ̀ àìsàn nǹkan sẹ̀mí rẹ̀ látàrí àdó olóró tó bà á kò jára ayé kò jèrò ọ̀run àárí sójú láti ìgbà tó ti gbapò rẹ̀ kí wàá ní ta lẹ̀ ń bá negotiate wọ́n ló ṣòro díẹ̀ láti sọ torí àwọn mínísítà kan wà nínú kábínẹ̀tì wọn àtàwọn olórí ìjọba kan wọ́n gbà fún Amẹ́ríkà àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbà ní ilé ìlágbára o bẹ́ẹ̀ náà tí wọ́n sọ fún wa wípé kán mọ́ ka ọ̀rọ̀ Trump sí ariwo ọjà o wípé signal ńlá gidi ni o Trump yìí ṣe ẹni tán máa fi ṣe o ó ń fún yín ní ó fẹ́ kí gbogbo ayé rí wípé òun gbìyànjú ká má blame ẹ wípé òun jọ àdó olóró pé òun gbìyànjú láti make peace o ìgbésẹ̀ peace ló make o tẹ́ ẹ bá ní òun jọ àdó olóró sí yín ẹ̀yin náà ti jù sáwọn kan o ọwọ́ ara àwọn jọ dún ara àwọn ni owó bí tẹ̀sí ń jù tẹ́ ẹ bá mọ iye yábèsì àwọn tán ti bàjẹ́ iye àwọn ọmọ Amẹ́ríkà tó ti kú sógun yìí náà àwọn ń sọ síta o àwọn èèyàn yín kú àwọn èèyàn àwọn náà kú ni o bẹ́ẹ̀ náà ní Israeli wọ́n ti ẹ̀wà ń wọ Israeli àdó olóró Iran ń wọ Israeli ṣeré báyìí pé so àwọn jọ ń para àwọn ni o àwọn make peace ní ìsìn ẹ̀yin lẹ takú ní ìsìn tẹ́ dagidi bolẹ̀ o bẹ́ẹ̀ bá gbọ́ àwọn náà ò ní gbà o kì í gbọ́ kì í gbà ni o kì í gbọ́ pàdé kì í gbà ni o àwọn olójú àánú o ojú àánú àwọn ti fọ́ ti kàlùkù bíi ti arákùnrin tàbí ẹ̀yìn lẹ́ẹ̀kan ṣùgbọ́n ẹja gbé yín dé inú bí wọ́n ṣe dóòlà arákùnrin tànà wọ́n ní CIA lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí fún wọn ni wọ́n náà parọ́ wọ́n níbo náà ṣe pa wọ́n náà sọ wípé ẹ̀jẹ̀ ń kọ́kọ́ kàná kí n tó ṣe lálàyé iléeṣẹ́ ọmọ ogun Amẹ́ríkà ti dóòlà ọmọ ogun tó wà nínú bàálù ìjagun Amẹ́ríkà ìyẹn jet fighter tó jálulẹ̀ ní àárín gbùngbùn Iran ó súnmọ́ etílé Iraq wọ́n ní kò tí ì sí ẹni tó lè sọ ẹ̀kúnrẹ́rẹ́ bí wọ́n ṣe rí ọmọ ogun tó wà nínú bàálù náà dóòlà wọ́n ní pẹ̀lú gbogbo surveillance tó ń ṣe ẹmọ̀ pé wọ́n já bàálù wọn kejì náà bẹ́ẹ̀ náà lè helicopter kan náà fara gbá wọ́n ní gbogbo bí wọ́n ṣe ń fún wa update yẹn wọ́n ti mọ ibi tó wà orí àpáta ni bọ̀bọ́n yẹn tó lọ manage ìbọn ìléwọ́ kan wà lọ́wọ́ rẹ̀ ó sì ti ṣiṣẹ́ ṣùgbọ́n wọ́n láwọn ti Iran àwọn ọmọ ogun Iran ti ń close on tọ́rọ̀ náà mọ àgbègbè ibi tí kìíní ẹ̀ jábọ̀ sí gbogbo ibi tó lè sàṣì wọ́n fẹ́ rand àti drone ni o àti gbogbo ẹ̀ ni o wọ́n ní àìmọye drone l'Amẹ́ríkà náà jù tó fi lé àwọn ọmọ ogun Iran padà wọ́n ní CIA bá gbérò ìyáde wípé àwọn ti gbàálẹ̀ o ṣùgbọ́n ṣìṣe gan-an wọ́n ní tó mú káwọn Iran kan retreat díẹ̀ nìyẹn pé tó mú kán retreat ní àṣìwọ̀n tí ìgbàálẹ̀ ṣùgbọ́n wọ́n ti mọ̀ bí tó wà wọ́n sì ti mọ̀ pé tán lé ojúmọmọ ní kìí sòrò o ká lóru ní ìsìn lójúmọmọ náà yẹn bá retreat pé ó dùn àwọn odùn ẹlẹ́dàá àwọn lẹ́yìn ìgbà náà náà ṣẹ̀ wà lọ mú jáde kìí ṣe nǹkan tó easy o ṣùgbọ́n mo fẹ́ kárí bí Amẹ́ríkà ṣe kó ipa ribiribi lórí ẹ̀mí èèyàn kan tán dẹ̀ lose jẹ́ẹ̀tì méjì helicopter kan kìí ṣowó kékeré ń run to millions of dollars ṣùgbọ́n wọn mind Ọlọ́run ló sì yọ arákùnrin yẹn náà tó ló wà lára àwọn tí ń wa fighter jet tí ń jọ àdó olóró sí Iran bọ́ bá wá barú ẹ̀ kílẹ̀ rò pọ́n fi ṣe bọ́ọ̀bà fílẹ̀ gan-an tó bá lò fún negotiation wọ́n fìyà jẹ òun gan yóò rí àbúrò kú báyìí yóò rí bàbá rẹ̀ yóò jọ mọ̀ wò pé ó fẹ́ jọ bàbá ẹlòmí so nídìí èyí orí ló yọ bọ̀bọ̀ yẹn àti pé Amẹ́ríkà náà gbìyànjú wọ́n sọ wípé àwọn nífẹ̀ẹ́ àwọn ọmọ ìlú àwọn àti sọ púpọ̀ lọ́rọ̀ lórí ẹ̀ lánàá nítorí èèyàn kan tí wọ́n wá ẹ̀wọ̀ resources tán deploy aláwọn kan ò sùnmọ́jú àwọn oníròyìn wọ́n ń pèrà wọn ni wọ́n gbọ́ wípé wọ́n ti dóòlà àwọn báyìí inú wọn dùn ní ayọ̀ wọn kó wọ́n ní first time tí CIA ó kọ́kọ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìnyẹn rè pé tán bá lò bẹ́ẹ̀ àwọn ará abẹ yẹn wọ́n ràn wọn o wọ́n á pa anybody dànù ni o wọ́n ràn anybody ṣùgbọ́n wọ́n fẹ́ pa ọ̀pọ̀ yẹn wọ́n fẹ́ mú ni ṣe wá rí leadership inú ṣé lè gan ò ní jẹ́ kí inú àwọn ọmọ iléeṣẹ́ ológun Amẹ́ríkà yòókù tán bá rí eléyìí tán bá rí ìgbésẹ̀ àti ipa ribiribi tí ìjọba àwọn kó láti dóòlà èèyàn kan ṣé mọ̀ pé yóò fún wọn ní joy wípé yes àwọn máa lọ fèsì ọ̀tá àwọn máa jà fún orílẹ̀-èdè àwọn afẹ́mi àwọn lẹ̀ ó ṣe máa ń rí ní ẹni tó máa ń bù mọ́ra nìyẹn ṣùgbọ́n ṣe rí tàn ti Nàìjíríà àwọn lórí yín ayé wọn ti làbà
ó làbá skẹ́ ni àyà tún fi skẹ́ sí o robo skẹ́ èmi ni ó làbá àyà ni ó làbá skẹ́ ayé wọn ti làbá skẹ́. Imagine kán ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ ológun Nàìjíríà kẹ́ ẹ wá wò bóyá wọn ní dábí ẹdun wọn ní rọ̀bì òwe. Trump náà ló tún wá ń sọ ní remember when I gave Iran 10 days to make a deal or open up the Hormuz Strait in a Strait of Hormuz. Wọ́n ní time is running out 48 hours before all hell will rain down on them. Wípé ọ̀run àpáàdì ń bọ̀ lórí wọn. Glory be to God. President Trump Trump ló sọ bẹ́ẹ̀ o mo ní eléyìí ò pariwo signal rèé o ṣùgbọ́n ibi tó ti wá ń sọ yẹn lọ́wọ́ náà ni ẹni tó jẹ́ foreign minister Iran ti ń gbé sí àwọn aráàlú létí wípé ẹ jẹ́ ká ṣọ́ra fún ọ̀gbẹ́ni yìí o. Secretary General Anthony Guterres ní pé o ní ó ń sọ fún oníkan kìlọ̀ fún ọ̀gbẹ́ni Trump o wípé serious radiation risk after attack níbi táwọn kó nuclear kìíní àwọn sí o pé serious radiation Iran's nuclear facility including the Bashir plant pé serious radiation lélẹ́yìí o wípé kì í sì ṣe àwọn nìkan làwọn fara kó o wípé gbogbo àwọn Gulf country mo ní lórúkọ Jésù Gulf country yòókù ní fara kó ẹ̀yin nìkan náà lẹ́ fara kó nǹkan yẹn jẹ́ kó ń bẹ́ jàre àmọ́ fún yín lọ́pdéètì wọ́n déètì bá ṣe ń wá ẹ̀ẹ́lì tí ó fẹ́ let loose yẹn àwò torí Iran kan fẹ́ parun ni wọ́n ń fàbàrà kékeré gba ńlá ẹ̀hán náà ń gbìyànjú lóòótọ́ ṣùgbọ́n kò sí bọ́n ṣe lè ṣe ẹ̀hán ló máa dùn jù àwọn kan náà ń fi ọ̀rọ̀ Amẹ́ríkà wé UK Amẹ́ríkà tó jẹ́ pé ojoojúmọ́ náà fi ń ṣe lọ́wọ́ tí Amẹ́ríkà ń bù fún kí nínú bọ́jẹ́tì wọn nǹkan ogun lọ́wọ́ wọ́n ní UK náà ti gbà kan jẹ́ world power rí wọ́n ṣàṣejù náà ní bàbá àṣetẹ́ lórí Strait of Hormuz wọ́n bá Egypt fà á wípé Egypt ló relegate wọn pé wọ́n ti di ohun ìtàn ní ìsìn. Mo ní Amẹ́ríkà mo ní èèyàn lé nìkan ìjáwádé èèyàn kan lè reign forever o ṣùgbọ́n èèyàn máa ń wo kí ni nǹkan ogun ṣé Amẹ́ríkà gan ò ti rí wípé náà lè di alágbára àná o kí ni nǹkan ogun tó wà nílé ayé yìí ní ìsìn tí Amẹ́ríkà ò ní latest ẹ ń bá rẹpẹtẹ ni wọ́n máa gbàgbára lọ́wọ́ rẹ̀ báyẹn. Amẹ́ríkà gan wọ́n ṣetán àti relinquish agbára wọ́n sì ní Strait of Hormuz yìí yọ bá dọ́là jẹ́ so Amẹ́ríkà gan gbogbo ogun tó ń jà náà ni wípé àwọn náà fẹ́ máa léwájú dọ́là náà sì náà fẹ́ máa fi ṣe benchmark ní gbogbo àgbáyé. Ìjà kó lórí ọ̀rọ̀ wọn ẹja wá yà ní Niger Delta àwọn olórí àwọn lọ́balọ́ba tìjòyè ìtàn kóra wọn jọpọ̀ tó ń jà lórí ọ̀rọ̀ pipeline mo níbi tí ayé kọjú sí lẹ́yìn kẹ́yìn sí lórí ọ̀rọ̀ pipeline oníkálukú náà ń wá bí ó sì dáa fún ni gbò jẹ́ pé nǹkan àlùmọ́ọ́nì ti Nàìjíríà gbójúlé náà nìyẹn wọ́n ti stabilize ẹ̀ díẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ Tòǹpòlò náà gbé fún ṣùgbọ́n àwọn youth yarí wọ́n ní Tòǹpòlò nìkan kọ́ ló jẹ́ youth àbóhùn nìkan kọ́ ló jẹ́ ex-militant kan decentralize ẹ̀ mi ò tiẹ̀ mọ̀ pọ́nba náà wọ́n fọ́nba ń contract ẹ bá ń tẹ̀sí ẹja lọ. We vehemently oppose the decentralization of the oil pipelines surveillance contract being handled by Tantita Security Services Limited. This is to avoid disorganization of the peaceful coordinations of the security surveillance operations of the oil facilities being enjoyed by our individual communities. There is cancer all over people. I the king of Bukma, I have a cancer. It was detected in Germany because of the pollution. They said I inhaled something. So the federal government, I thank you for bringing Tantita to Bukuma and the River State as a whole, because the whole River State suffer it. The whole chiefs and king you saw in this hall suffer it. We now breathe in well now. Black Kingdom was about 5 flow stations. So majority of the work is in our own jurisdiction. And I must say that my people and I are very much satisfied with the operations of Tantita so far. Lọ́rọ̀ kan wọ́n ní gbogbo wọn náà ti gba gbẹ̀mù wọ́n ní Tòǹpòlò ti pín gbẹ̀mù kan wọ́n pé kí ló dé tó jẹ́ Tòǹpòlò nìkan tó ní Tantita òun nìkan ní jẹ́ ń bẹ̀ òun nìkan ló gba kọ́ńtíráàtì kan mọ́ sọ pipeline tó sì jẹ́ wípé ogunlọ́gọ̀ àwọn militant ni wọ́n jọ ń ṣe wàhálà tẹ́lẹ̀ tí nǹkan ò kàn wọ́n tí ò tọ́ sí wọn lẹ́nu. Ó dá wọn àníri ìgbà rẹ̀ káàbọ̀ padà nínú ìròyìn tòní o bó bá dénú yín báyìí bá yọ bó bá dilẹ̀ bá pín kó kálé kó kakò ẹ̀ mọ́ bá fi sọ ó kọ ẹyọ kan ìbò là ń lọ lórí ọ̀rọ̀ ti Mákindé controversy mo sọ fún yín
mo ní mò ń gbóòórùn ogun láàrin Mákindé, mo ní mò ń gbóòórùn ìjà láàrin Ṣèyí Mákindé àti Olúbàdàn. Ṣé rí the replica of tí Ṣèyí Mákindé ṣe lọ́yọ̀ tó mú jẹ òun ló fẹ́ ṣe ń Ìbàdàn, ṣùgbọ́n ó ti gbàgbé wípé Ìbàdàn ló mọ̀ òun ò mọ̀ láyípo. Sọ́mọ Ìbàdàn ṣe yìí ó mà ṣe o, Ìbàdàn ṣe yìí mọ́ kò mọ̀ láyípo. Wọ́n sì lọ́mọ Ìbàdàn ní o, ẹ bá fi láyípo ràn, ẹ bá fi láyípo hàn. Ibo ni àdúgbò láyípo gan wà ní Ìbàdàn náà? Àyà ní kò sádùúgbò tí ń jẹ láyípo. Láyípo wà o, àwọn kan fi ń pòwe ni. Lórí ọ̀rọ̀ yìí, ẹjá mẹ́nu lọ́rọ̀ yìí, àwọn mẹ́ta tó fi jọba lánàá wọ́n yẹ̀yẹ́ rẹ̀ o. Èyí tó mú jẹ lọ́yọ̀ọ́ kò mú jẹ níbí, wọ́n sì sọ wọ́n ní politics ló dá wàhálà lẹ̀. Mo ní sọ wá torí pé o jẹ́ gómìnà ní ìsìn, so wá rò pé o lè mọ politics play tó ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà. Politics dem play láyé ìsìn ò lè fi wé ti bàbá yìí. Ọ̀rọ̀ tí mo sọ náà ló dájà alẹ́. Ìwọ wá fẹ́ gbogbo èèyàn ìjọba tó bá yá Ṣèyí Mákindé ó máa wọ ilé sójúlé tí ó máa pe àwọn èèyàn bẹ́ẹ̀ ta ní first born bí ó yá wá rí ìjọba. Ọba mélòó léèyàn wá fẹ́ ní gbogbo Ọ̀yọ́? Ẹni àsọ̀rọ̀ sí nígbà tó ṣe ti Ọ̀yọ́, àwọn ará Ọ̀yọ́ ló wọra wọn ràn, àti pé Aláàfin náà, Aláàfin wọra wọn ràn gangan náà. Ká ní Aláàfin, ká ní ìfẹ́, wọ́n fìfẹ́ bá àwọn yòókù lò pọ̀, àwọn olóyè lábẹ́ wọn gbogbo wọn pátápátá náà kó wọn ra ni, tí ìṣe pé wọ́n gara, wọ́n kàn ga pádì tán kó gbogbo àwọn yẹn mọ́ra. Àwọn eléyìí ò ní ráyè wà rìn wọn, olóṣèlú ò ní ráyè wà rìn wọn, olóṣèlú ló wà rìn wọn, olóṣèlú náà ló sì gbàgbára fún wọn. Bí ìbá ṣe wípé àárín Olúbàdàn àtàwọn olóyè mẹ́ta ó gúnrégé tó fẹ́ fi jọba, àwọn tí àwọn ìkẹrin ìkarùn ìkẹta ìkẹrin ìkarùn Olúbàdàn ó wá àwọn tó súnmọ́ Olúbàdàn tó mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ọba sì máa kàn wọ́n tọ́lọ́run bá sì jẹ́ kẹ́mi wọn gùn dáadáa Olúbàdàn tó wájà. Ó wá fẹ́ fi kọ́ ló fẹ́ kọ́yìn wọn sí Olúbàdàn, kò mọ̀ pé àárín wọn gúnrégé, kò mọ̀ pé ó ti pẹ́ tán ti jọ ń bọ̀ kò mọ̀ pé ń tó bọ̀ ni. Ó rò pé Ládọjà kàn déédéé fò sórí àgọ́ Olúbàdàn. Ẹ sì mọ̀ pé níjà tẹ́lẹ̀ wọn ò dàdé páálí, wọn ò dàdé páálí, wọn dàdé páálí, wọn ò dàdé páálí. Ó fẹ́ fàjà, bàbá kan wálẹ̀ fún ni torí wọ́n jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ rẹ̀ kán lè kó jẹ́ kàn rọ́nà lọ. Ṣùgbọ́n sí èyí ó fẹ́ lo agbára tó ní, ó sì mọ̀ pé agbára yẹn ti fẹ́ tán, ó sì ní problem politically tí ó ti mọ̀. Mo ti gbọ́ wọ́n ní ẹni tó fẹ́ filẹ̀ tó fẹ́ jẹ́ kó omi tuntun àbí kí ni máa ń pè náà, omi tuntun part 3 yóò rí part 1 tó bá yá. Wọ́n fi Ìbàdàn hàn, wọ́n máa fi Ìbàdàn hàn torí béèyàn bá wà nípò kan tí ò fi tàwọn ará àṣàjú kọ́gbọ́n tó wá fẹ́ máa fi gbogbo ẹ̀dá jálẹ̀ lára, wá fẹ́ máa lo politics fún àwọn traditional rulers sí wa. The only thing tó kó Olúbàdàn yọ ni wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n gbà fún Olúbàdàn. Wọ́n sì mọ̀ wípé Olúbàdàn ò lè ṣe PDP. Wọ́n tó wá ń ṣe PDP gan ní ìsìn, platform dà ní ìsìn, pátápátá ní ìsìn ẹ̀rí yóò tó catapult sínú ẹgbẹ́ mi, yóò tó sọ bí tí ń lọ torí kò lè bá Wike ṣe. Wike sì ti gbàgbára mọ́ lọ́wọ́. Ṣé wọ́n tó wá play power títí tí Wike gbà mọ́ lọ́wọ́, wọ́n ló wá fẹ́ máa bá àwọn ọ̀gá Wike, wọ́n mọ̀ pé Olúbàdàn bí àwọn ọ̀gá Wike ni, ló wá fẹ́ máa bá ọ̀gá gbogbo ibi tó bá ti ń wo Olódòdẹ ni kò ti máa wo Olúbàdàn. So wá rí àárín Olódòdẹ àti Olúbàdàn kò sí bọ́n sí fẹ́ play politics tó, kò sẹ́ni tó lè ráàrin wọn. Ládọjà àti Olódòdẹ kò sẹ́ni tó lè ráàrin wọn. Ó rí pákàn Olódòdẹ balẹ̀, tí ẹ̀ sí nǹkan kan tó ń ba Olódòdẹ lẹ́rù lọ́rọ̀ Ọ̀yọ́ kò sí nǹkan kan tí tó ń gò bàbá ti fọkàn ìbalẹ̀. Òun náà sì ṣe ti bàbá, torí ẹ̀ ni tó táà lérò tó sáré tibẹ̀ jáde lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho, lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho tó sì yẹ pé Mákindé ò gbé gbèsè kan rí lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ ti wá parí ìjà, ó ti wá rí rẹ gẹ́gẹ́ bí ọlọ́nkọ́hùn, wọ́n ló ń gbé ọ̀pá àṣẹ fún gbogbo wọn. Ọlọ́run tí ẹni tó dé lóní àwáwò ń lọ́yọ̀, àìgúnrégé àárín àwọn bàbá yẹn ni ló jẹ́ kó ráàrin wọn wọ̀ lọ́yọ̀. Nǹkan kékeré wá mọ́ ti ṣẹlẹ̀, pápápá ó ti káwọn kan jọ, ó ti fẹ́ sáré fi ó fẹ́ lò wọ́n lòdì sí ọ̀dàlẹ̀ ló máa ń ṣe bẹ́ẹ̀, ọ̀dàlẹ̀ ló máa ń ṣe bẹ́ẹ̀.
ṣùgbọ́n ẹjẹ́ á mọ̀ wo ibi tí yóò bá eré ìje òun náà ti ń tán lọ́dún eégún yóò tó tán òun náà sì mọ̀ pé yóò tán káwá mọ̀ wò ó ibi tó náà fẹ́ lọ lẹ́yìn ìgbà tó bá yan omi tuntun part 2 àbí part 3 rẹ̀ tán ká mọ̀ wo ẹlòmíì tó fẹ́ fi ibẹ̀ káwá mọ̀ wo ibi tó náà fẹ́ lọ bóyá wọ́n dìbò fún lọ ọbẹ̀ torí àwọn ará Ìbàdàn bínú ṣé tí ẹ̀rí ti circular road yẹn ó ń bí àwọn èèyàn nú ṣé ẹ̀rí ti Bódìjà náà tó kówó rẹ̀ pamọ́ ó ń bí àwọn èèyàn nú ní òmùmọ̀dí tí àwọn èèyàn ṣe wọ́n ti mọ́ tó bá ti débi agbára kan bóyá ó ti ní lọ́kàn pé òun ò fẹ́ nǹkan mìíràn mọ́ eléyìí tó ń kó iná eléyìí tó ń ṣe iná ti tóun alágbára ju alágbára ṣùgbọ́n alágbára tó tún ju alágbára wà lọ ṣùgbọ́n alágbára tó ju alágbára wà o kó sì mọ́ expect wípé Olúbàdàn máa stoop to his fún òun kò possible Olúbàdàn mọ́ wà lórí àpèrè gan bàbá ni bàbá ẹ̀ǹta bálábà ní bàbá ẹ̀yà arábàdàn mo gbé fún yín torí ẹ mánéjì eléyìí dáadáa gbogbo ògiri tó lanúlẹ̀ lọ́yọ̀ọ́ ẹ̀yin ò jẹ́ sí kọ́ńkéré ní kìtì ẹ̀sìn sọ́mọ́ntì kọ́ńkéré lẹ́fi mọ́ ògiri yín ẹ̀ jẹ́ kó lanúlẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n yẹ̀yẹ́ wọ́n ti ẹ̀ yọjú yẹ̀yẹ́ ni wọ́n láwọn ará Ọ̀yọ́ fi ń pani nísìn ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ Ọ̀yọ́ náà ẹ̀mọ̀ kọ́ méjì náà fẹ́ fi pa wọ́n fẹ́ káàrin wọn dàrú inú wọn dùn pé ó ti ẹ̀ dá ebi ńgbà tí ó ṣe tàwọn fáwọn inú yín dùn náà ni ṣùgbọ́n bàbá mánéjì ẹ̀ dáadáa kò rí bàbá Olúbàdàn fi pa ṣùgbọ́n inú wọn dùn pé ojú ẹ̀dá ìyẹn Ṣèyí Mákindé ṣùgbọ́n wọn ò rí Olúbàdàn fi pa bàbá Olúbàdàn ọgbọ́n tọ́lọ̀ ń fún yín yọ́ mọ̀ lékún sí ni o ọgbọ́n ju agbára lọ ẹ̀ ń bá dé tí bá ń ṣe gàràgàràgàrà ìrọ́ ọgbọ́n ó ju agbára lọ bẹ́ẹ̀ ni ọgbọ́n ni bàbá Olúbàdàn lò yóò sì jẹ yẹn pẹ̀ lórí àpèrè bàbá yín o bàbá wọn wò báyìí ni bàbá wọn fọwọ́ lẹ́ran wọn wò sí ẹ̀yẹ ni gentle ni bàbá tó jẹ́ wípé òun náà ọgbọ́n náà ló fi dí pẹ̀lú OBJ ní tó BJ fojú bàbá yẹn rí sóhun wà ní Ṣèyí Mákindé wà mọ́ halẹ̀ mọ́ Káyọ̀dé bàbá irọ́ kò possible lè halẹ̀ mọ́ Káyọ̀dé bàbá Olúbàdàn fún nǹkan tí ẹ̀ ṣe fún ìran Yorùbá yẹn ọ̀ẹ́fà ni bàbá yẹn gba iyì lọ́dọ̀ wa iye wọn ò sì ní díbàjẹ́ yóò yá kò ní yẹ́ ẹlẹ́ òyì tiwa náà ní díbàjẹ́ o fún ìdílé aláyọ̀ tá a tún pàdé lónìí o ẹ bá pín wá dénú yín o ìmọ̀ràn yín ṣe kókó ẹ bá fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ wọ́n sì ní kẹ́ ẹ mọ tẹ thumb up tẹ́ ẹ bá ti tẹ thumb up yẹn eléyìí tó gbé ẹnu sókè ni o kì í ṣe eléyìí tó dorí kodò ire wa ò ní dorí kodò láṣẹ Ọlọ́run gbọ́ lọ́wọ́ yọ lórí ìka tẹ̀ oníkẹ́ ti apá àlàáfíà ni mọ́ wà lórí YouTube tẹ́ ẹ bá ti tẹ̀ yóò gbé nǹkan kan wá hype ẹ bá tẹ hype yẹn náà Ọlọ́run ó hype ayé gbogbo wa yóò yá kò ní yẹ́ ẹ̀lẹ́ o mọ́ mi Ọlákójú Òkú mo jíṣẹ́ yín o God bless you I see you tomorrow by God's grace ẹ bá pín káàkiri ẹ bá share aya kí ló ní fún àna abala ẹ̀ ń bára yìí mọ̀ pẹ́ o. ó rá ọmọ kí n káàbọ̀ sínú abala ẹ̀ ń bára yìí o à ń lọ tààràtàrà sí Ìbàdàn náà nù n tó ṣẹlẹ̀ ó ti ní lójú gan-an ni n tán fi politics ìdánwò Ìbàdàn kékeré lẹ rí o nínú àkójọpọ̀ ròyìn tá a sọ ibi láti fẹ́ lójú dáadáa báyìí o à ń gbé àwọn tí ọ̀rọ̀ yìí yé tán mọ àṣírí ibẹ̀ gangan bọ̀ ní ìsìn àti àwọn tó máa bá wa fẹnu sí abẹ́ẹ̀rí wọ́n kàn kóra wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ kọ́tì Ṣèyí Mákindé òun náà sì bá wọn lọ ọbẹ̀ kò yọjú síbẹ̀ o ṣùgbọ́n àwọn tó fẹ́ ń lọ bá tó fẹ́ gbádé fún mẹ́tẹ̀ẹ̀ta ò yọjú torí politics wọ́n ló ti pẹ́ wọ́n ti ẹ̀ láwọn yẹn gan ní interest bá a ṣe gbọ́ nínú láti jẹ ọba yẹn ṣùgbọ́n wọ́n nítorí àwọn yẹn ti catapult sínú ẹgbẹ́ APC ní ìsìn wọ́n ti bẹ́ APC lọ Ṣèyí Mákindé wá kófìrí pé òun ti ń lù sí àwọn èèyàn gidi nǹkan ti ń béèrè tipẹ́ fún ẹgbọ́n ṣé olóyè máa tún jọba wọn máa ń sọ olóyè ìjọba ní tí Ṣèyí ń ṣe yìí mi ò gbọ́ rí níbòmí o ṣùgbọ́n ẹ mọ̀ jáde náà pẹ́nu ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn tó yeye dáadáa ẹ kọ́kọ́ bá ń tẹ the first man yẹn sí kì í ṣe eléyìí à ń bọ̀ lórí eléyìí. Actually, to install traditional rulers in Nigeria is actually within the legal decision of the state governments. But if we say if you have been promoted and you have to become an Oba, and the person is not around, to me, I don't know of any other person. This is the first time I'm seeing a traditional ruler being crowned in absence. No staff of office was given to any of them, and no crown was placed on any of them, any of their heads. You understand me? And again, what we need to know is that this elevation is not today. Those positions were not open today. And one of these persons has been writing to the state government for long. You understand? Have been writing to the state government for long, and the state government had not been doing anything about it. Only suddenly, when there was a rumor or there was news that Sharafadin Ali will be considered as the APC candidate for the next election in Oyo State. Then there was this
Ulabalu about the appointment letter coming out and the hurried installation. And this person said they were not around, but the state government continued with the program, and we can see what has happened. Your pressmen were there. The free MC seat were there from the beginning of the program to the end of the program. None of those people showed up, and the state government went ahead with the jamboree. bẹ́ẹ̀ náà ń gbọ́ wọn ní jamboree ní àyà ní adé jamboree wọ́n bá gbé sórí àga yẹn wọ́n bá gbé adé yẹn sí orí àga tí yẹn kan jókòó lé oríṣiríṣi ẹ ò ń tán sọ òṣèlú dà so kálẹ̀ nìyẹn ń sìn kò ní nǹkan kan ṣe pẹ̀lú APC wọn ní dá lóhùn ipò tó tọ́ sí. wọ́n sì sọ wọ́n ní ọba Lámìdí òbínú ọba Ládọjà òbínú o wọ́n náà bínú sí o ẹjẹ́ àtẹ̀wájú ọ̀rọ̀ pọ̀ ká tó lọ sọ́dọ̀ bọ̀dá mi kejì. I don't think anything that is not open we cannot quote it, so we still we can be referring to it as allegedly. You understand me now? But if you look at the body language of the palace and the body language of the government, if the government is going to do installation of obas and those obas are under Olubadan, I don't think the government can do it alone, can go about it alone. So for government to have gone about it alone without carrying along the palace, well, if the palace has been carried along, I can assure you Abala Lerefe will be there. So for Abala Lerefe not to be there, it means the state government went ahead with the program without his approval. Not that his approval is actually needed, but somebody will have to be around. He's the paramount ruler of Ibadan. He will have to be around while his subjects, obas, have been coronated. But he wasn't there. The Balogun was there from the palace. You know we have Balogun side and we have the Olubadan side. So the Balogun was there. It does not mean the Olubadan was there rather. You understand me now? So if he had been carried along, and when they have been writing memo, and even those memo has been acceded to, I think the Olubadan was supposed to be there. But for the Olubadan not to be there, although both sides are denying whether there's rift or no rift, but when you look at the linguistic fingerprints of their statement and the performative distance of the body language, you will know definitely there's a rift. But because both sides are denying, we make it to be an allegation. Now, given the sensitivity of chieftaincy matters, what risk do you think this situation poses to peace and stability in Oyo State? It doesn't pose anything. There's nothing. The man that wants to become governor will go on with his ambition, except if he does not want to go on with his ambition. Becoming president, becoming governor, senator, House of Rep member, state assembly member, local government chairman, and we have laws for them. We have laws and laws part-time. We have laws that are governing all these things. During our parliamentary system, Oba Olusoji Aderemi, the Ooni of Ife, was the governor of the Western region. That was the law then. Now the current law we have now is the 1999 constitution as amended. And the section 177 is there. That is the qualification to become a governor. You understand me now? 177 is there. Then you go to 187 because we cannot. If you have all those what you have all the requirements, the criteria in 177, you must also nominate a deputy governorship candidate. Without the nomination of deputy governorship candidate, you cannot become a governor. Your nomination is yet to be valid. For your nomination to be valid, if you have been nominated according to pass through all the section 177 of the 1999 constitution, you must also have to pass through the section 187 of the 1999 constitution. Once you have those two, you are good to go. And we should also remember that in the Electoral Act, section 85 says the political parties does not even have power to impose any other criteria except as instituted enshrined in the section 177 and 187 of the constitution. So the chieftaincy law is a state law and it's inferior to the constitution according to section 1 subsection 3 of the constitution. That the constitution is supreme. So any other law, whether it is state law, whether it's any other federal law, all of them are inferior to the constitution. So there's no cause for alarm, except the man does not want to continue with his ambition. If he's ready to continue with his ambition, there's nothing stopping him. He can, if he still want to continue to be the Oba, which they have crowned him in the service, he will be the Oba and he will continue to be the governor of the state. It is very crystal clear to the blind and it is audible to the deaf that this whole theatrics is about 2027, and it is unfortunate that this is happening in your state and the traditional stool or the traditional institution is being brought into the political game. No law, as of today, no law stops anybody, especially from the traditional stool, from occupying any political office as of today. And nobody has quoted a particular section of the constitution to say that, oh, thou shalt not contest if thou be a king. We've not heard that, but it is very, very unfortunate that empty seats are now being crowned as kings in absentia. This is the first time, as a Yoruba man, this is the first time hearing this, that empty seats are now being crowned as kings. As far as I'm concerned, the 3 affected chiefs were not present, and it has never happened in the history of this country before that kings are being installed in absentia. So it's very, very shocking. It came to me as a shock, and I'm very, very surprised. But what is the political sentiment behind it? Because if there's no law stopping a king, from contesting as governor, then what do you think is happening here politically? With all due respect, I think, to be fair to the governor, I think the governor is jittery. He's losing his sleep already. And I'm saying this because he's losing his sleep already due to 2027. He perceived
that Senator Sharafuddin Ali will be the candidate of the All Progressives Congress in this election, and he sees him as a threat to his own political survivor, trying to install his preferred choice. And if someone like Sharafuddin Ali, who is being touted by the All Progressives Congress, come into that race, he believes that it's going to be a threat to his own political survivor. So he thinks that installing Senator Sharafuddin Ali as a king will stop him from contesting. But like I said, no law forbids or bars him from contesting. And ó ti yé mi báyìí, ó ti yé mi dáadáa, ó ti yé mi. Politics tó sọ̀rọ̀ àǹdí kìíní pọ̀, so ó fẹ́ lo agbára yẹn kó ṣe bí àwọn lọ́ọ̀yà rẹ̀, ó fẹ́ fi dá ẹni yẹn dúró kó mọ̀ lọ bí gíga. Ìwọ nìkan ni wọ́n yan orí gómìnà fún, kò sì sí lọ ní Nàìjíríà tó sọ wípé ọba ò lè di gómìnà, ṣùgbọ́n ẹgbọ́n náà sí ọba ó fi ipò gómìnà lẹ̀ ni. Ilé tí mo ADC ààrẹ olódòdẹ náà ọba mọ́ ni, wọ́n mọ̀ ti yàn lọ́ba, wọ́n mọ̀ ń dúró de mọ́ ni. Ọba ó bọ̀ ọ́ kíní ilẹ̀ lórí àpèrè náà, yóò wá padà lọ sí gómìnà tó wá ti wá sí tán. Oríṣiríṣi conflicting laws ti pọ̀ jù Nàìjíríà. That the document was made public to people. It came as a rude shock. If you look at the former law, it says that the next in line to Ibadan shall be the most senior chief. And if you look at the amended law signed by the executive governor of Oyo State, it says that the most senior Oba. That's the most senior, and that then Abala Lerefe has not been crowned as a beaded king. There was this back and forth that he was not going to receive the beaded crown. He eventually got the crown. He eventually got it. So he did that to stop Abala Lerefe, because then they were having political differences here and there. So he was also looking for a way to manipulate the old traditional stool. So all this is also painful that the traditional stool is now being brought into politics. It's a huge allegation you're making against the governor, because the last time the state government was celebrating, I can't remember now, maybe it was 30 years or something, Oba Ladoja was there, and it looked they seemed to have a good relationship. He seemed to have a good relationship with even the Oyo State governor. Yes, you recall that it was the king in Oyo that was absent at that event. That's the Alafin of Oyo. The Alafin of Oyo. Yes, and even the Olubadan has come out to say, that there's no rift, between himself and the governor. But he couldn't attend because the three chiefs have already, informed him that they are not going to be present for the coronation, ceremony. So whatever happened in the past has been left in the past, and I'm sure that the current Olubadan is an elder statesman. He is someone who has experience when it comes to governance, when it comes to traditional stool, and I'm sure that he's just trying to play safe, in this situation, so that it will not lead to unnecessary chaos and tension in the state. Well, my question really is that if we were to address the whispering and the allegation you have just made, one of the beneficiaries, who is a senator, is reportedly being positioned for the 2027 election. How does it change anything for him, even from the perception that this was targeted towards him because he was running for governor? I'm thinking, what's the logic behind it? If he's not bounded by law, then Senate. Like I said earlier on, that all what his governor is doing right now is just trying to have his own political survivor ahead of 2027. It is very, very unfortunate trying to perceive someone who you think is an imminent threat to your own political survivor. And everybody has a right under the constitution of this country, to associate, to contest, for any elective, in as much as you are qualified and you've met all the electoral guidelines. And the government of Oyo State shouldn't, descend so low, trying to look for, people they think that, if this person comes into this race, is going to, spoil our chances. As of today, no law, like I said, no law forbids any Oba or any chief from contesting election. I'm going to give you, for example, the aide-de-camp of Mr. President, Colonel Yusuf Alowonle, was crowned in 2024 as the Elemona of Ilemona in non-youth local government in Kwara State. He is a king and he's still the aide-de-camp to the president. There's a king in Ekiti State, Oba Joaquim Afolabi. He is also working with the National Human Rights Commission. So we can cite many examples like that of people who are in traditional school and also, doing their legitimate work. We have a lot of Obas, both in Oyo State and even Osun State. The ADC to the president is the traditional law of Ilemona. In Ogbomoso, under the Oyo State, in Lautech, a lecturer, we have two lecturers there. One a professor, the other one is a lecturer. Professor Jiboye is the Olokiapa for Okiapa Kingdom. He's a lecturer in Lautech under the same state government. The same state government crowned him the traditional ruler. We have the Olokwete, Oba Bangboye, the Olokwete of Okwete. He's also a traditional ruler. In Ogbomoso land there, you understand me now? All this, they are actually staff of the state government, because Lautech is a state-owned higher institution. They were crowned by the same state, and they were also civil servant under the same state. So what are we now talking about? You understand me now? There's a particular Oba in Ekiti, I think Ekiti or thereabout. He's a staff, the man is the director in the National Human Rights Commission. So the law, what the law says is what we should follow. So once we follow law, in Yoruba parlance, we have one Yoruba land, we have one parlance where there's a law, there's no sin, there's no crime.
You understand me now? It is when we don't follow the law that there will be chaos. I don't think there's any chaos is going to ensue from what has happened. I don't think any is going to ensue because except the constitution is not being followed. Except the constitution is not being followed. Even once you follow the constitution, there's no cause for alarm. So isn't it much ado about nothing then? If the fact that his coronation did not neutralize his political ambitions in any way, legally or socially, then why is there such an uproar? Is it because they were crowned in absentia, or is it because there was a political undertone to it potentially? What is the actual issue? Both. But even if they are crowned in their presence, if they were actually there and they were properly crowned, they were not properly crowned now. Even if the coronation was properly done, the person can still go for governorship. Can still go, except the person, like I said earlier, except the person does not want to go. Talk less of the coronation now being done not in a proper manner. This is a jamboree. We are hearing there's an allegation that about 1.5 billion was wasted on that jamboree. About 1.5 billion. Not long time ago, we saw the governor has been spending on the issue of the Ibadan PDP, whatever. You understand me? And now this is another news chapter. We have gone into crowning Oba in absentia. No staff of office was given. That was what happened even during the Alafin coronation. The staff of office was given to Alafin in government house, not in Oyo. Was given to him in government house, not in Oyo. So you can't put the cart before the horse. You don't shave somebody, like you said earlier, you cannot shave somebody's head in his absence. You cannot. No, you cannot. If somebody said it's not ready, it's not ready. I won't say the traditional rulership matter in Oyo State is not transparent enough for now. It is transparent enough. But what we have to know is that when it comes to issue of this that is clashing with the constitution, we should know that the constitution is supreme and the constitution will take every other constitution must prevail. That is just my own. You understand me now? We have never had it like this, but now that we are having it like this, we should know. I'm a legislative consultant. So I know that the constitution is supreme. I've been listening to some lawyers saying the man cannot become God. No. The constitution is supreme, and whatever the constitution has said, we prevail. So whatever we want to do about the chieftaincy matter must not be in contravention of the constitution. So any reform we want to carry out, we should know that the supremacy of the constitution is there, and whatever chieftaincy law we are making must be under the constitution. It cannot be supreme than the constitution. So that's my take on the